I can see some womb, thousands of womb being open. Ọ̀pọ̀ inú la ṣí, ọ̀pọ̀ àwọn ọmọ ológo la sì ràn wá sínú ètò lónìí. Báyìí ni ìyẹn lọ́wọ́ mú. Ìyanu tí ó mú kẹ́mi yìí kó sáré wá jẹ́rìí. Ọ gbàdúrà fẹ́ nìyẹn ni. Bàbá wa tọ́lọ̀ wọ́n lò ó sì máa bọ̀. Ẹ̀mí nínú ìyanu tí ó mú kí ẹni yìí àtẹ̀mí náà ká sáré wá jẹ́rìí. Ayérayé ọyẹ yọ̀ǹda rẹ̀ nírọ̀lẹ́ ọyẹ gbàdúrà bẹ́ẹ̀. Báwo Ọlọ́run sọ̀rọ̀ Olúwa mo ti gorí òkè wá ní ọjọ́ ìkẹfà. Ìyanu tí yóò fi jó bí adití, ìyanu tí ó ṣẹlẹ̀. Ẹ sọ̀rọ̀ dáadáa. The miracle that will transform my life. Ìyanu tí ó ṣẹlẹ̀ tí ó mọ̀ mi jó bí odi. Ọlọ́run àánú o. Open your mouth very well and pray. Ẹ sọ̀rọ̀ dáadáa. Jésù Olúwa wá. Bí ọwọ́ ọ̀tún ẹ sórí ẹ. Mo wí nípa orí ọ̀fẹ́ Kristi nínú mi. Ọ̀rọ̀ àṣẹ ìjáde sí ọ pé ìyanu tí ò ṣe é pamára láàrin 7 days. Èyí tí àwọn èèyàn ó péjọ láti bá ọyọ ó yá gbà á. Ẹ kọrin bí wọ́n ti ń kọjáde nínú mi àwọn tó bá mọ̀. Sing this song as being sung in But time. ó máa mọ̀ tí má ti máa kọ́ lẹ́ẹ̀kan. You will know it when I sing once. Wọ́n ní òun fẹ́ nu omi jí àwọn èèyàn kan nù ń bí. The Lord says you want to wipe tears of people away there. Mọ̀jẹ̀ wá mọ̀jẹ̀ wá mọ̀jẹ̀ wá lásán. Don't let me come in vain, that's what it is. Mọ̀jẹ̀ lọ mọ̀jẹ̀ lọ mọ̀jẹ̀ lọ lófo. Ó yọ sọ̀rọ̀ ẹ̀. Májẹ̀ wá balẹ̀ ló sọ̀rọ̀. májẹ̀ wá lásán. Olúwa Májẹ̀ lọ mọ̀jẹ̀ lọ mọ̀jẹ̀ lọ lófo. Ọlọ́run tó ga ju gbogbo ayé. The Lord that is greater than the earth. Ìdílé fẹ́ Ọlọ́run àwọn bàbá wa. Ọba tó ṣe ńlá nínú ayé wa. That is doing great things in our lives. Olúwa tó dáná lónìí sílò. The Lord that answered Anna. Olúwa tó gbọ́ àdúrà Mọ́dékáì. The Lord that answered the prayer of Mordecai. Ọba tó gbọ́ ti Dáfídì. Ọba Ọlọ́run ìgbọ́ni. Mọ̀jẹ̀ wá mọ̀jẹ̀ wá mọ̀jẹ̀ wá lásán. Májẹ̀ lọ májẹ̀ lọ májẹ̀ lọ lóṣù. Ó yọ sọ̀rọ̀ ẹ̀. Májẹ̀ wá lásán. Olúwa Májẹ̀ lọ lóko. àwọn tí wọ́n ti Olúwa gbórin ìjáde fún wọn ò tí ì sọ̀rọ̀. People that God bring this song for are not singing yet. Ẹ gbọ́ ṣé àmì màmá. Say amen, ma. Májẹ̀mú lé yín tó sun ọ́ mọ́lẹ̀. Your household covenant and tie you Ìjọ down. fààyè gba ẹ̀rí. And never allow Lórúkọ Jésù yá kó gbiná lẹ́nu. cast fire upon you. Mọ̀jẹ̀ wá mọ̀jẹ̀ wá Don't let me come. mọ̀jẹ̀ wá lásán. Olúwa mọ̀jẹ̀ lọ mọ̀jẹ̀ lọ lóko. Jẹ́ ní ẹ̀rí. Yíyẹyẹ mi lè dá yẹyẹ. Lord, let me have testimony. Orílẹ̀-èsì ẹ̀rí o. Us without testimony. Yíyẹyẹ mi lè dá yẹyẹ. Olúwa orílẹ̀-èsì ẹ̀rí o. Bàbá mi yẹyẹ mi lè dá yẹyẹ. Bí ọwọ́ sórí síbẹ̀. Hold down your head. Ẹ̀mí mímọ́. Holy Spirit.
raise the hands up. Rima Sundayaba. Holy Spirit. Gbogbo bí a ti ń fi ọ̀sẹ̀ lẹ́yà. Everywhere the people of the world are shaming you. Ibi tí àwọn èèyàn ti rò ọ́ pé. Where people have belittled you. Ibi tí wọ́n ti sọ pé kò ṣeé ṣe. Where they said it is not possible again. Ọwọ́ àlùkò kan ayé rẹ̀ mẹ́. This is touch your life. Irú àmì wo ni ọwọ́ àlùkò kan ayé rẹ̀ mẹ́. Hand of mercy shall touch your life. Ẹ máa ṣe àmì ọwọ́ àlùkò kan ayé rẹ̀ mẹ́. Hand of mercy shall touch your life. Ọwọ́ àlùkò kan ayé rẹ̀ mẹ́. Hand of mercy shall touch your life. Kò rí bẹ́ẹ̀. So shall it be. Ògo ni fún ọ Jésù. Glory be to you, Jesus. Àkọ́pẹ́. It is written Ọjọ́ mẹ́fà ni Olúwa ṣiṣẹ́. that 6 days God worked, Ọjọ́ keje ó sì sinmi. and on the 7th day he rested. Bí àmì ẹ̀ ti ń jáde lọ. As your amen is going forth, Ìrànlọ́wọ́ tó máa fún ọ ní ìsinmi. help that will give you rest. Àánú tó máa gbé ọ sókè. Mercy of God that will lift you up. Àwọn tó làdúrà àmì mẹ́ta náà máa ṣe. What is this prayer? We say 3 amen. Ojú rere tó máa dé ògo rẹ ládé. Favor of God that will crown you. Ó yá gbà. Sọ̀rọ̀. Somebody say fire. Fire. Say fire. Fire. Hallelujah mẹ́ta wá tún kiri gbó. Ọ̀yá yìí lógo jẹ́ ẹ̀rí ẹ̀ dáadáa. Glorify God, let me see you glorify his name. Yìí dáadáa. Glorify his name, glorify his name. Yìí dáadáa. Glorify the name of the Lord. Yìí dáadáa. Ó tí yìí. Glorify Jesus, glorify him. Cannot be it well. Amen. Amen. Ẹ dúró dáadáa. Stand right. Mo kí yín lónìí pé ẹ kú oríire tí ẹ wá. I congratulate you for coming today. Ọ̀sìn gbogbo àwọn tó wà ní pátá lóluwà máa fi ọwọ́ ọ̀tún kan ayé wọn. Cause everyone here, God shall touch with his right hand. Ọlọ́run tí ò sẹ́ni tó dàbí rẹ̀. God that there is none like him. Ọlọ́run àwọn wòlíì ìgbà. God of the ancient prophets. Ọlọ́run tó tóbi ju gbogbo nǹkan tó dá lọ. God that is greater than all he has created. Amen. Amen. Mo fẹ́ kí akọrin yìí ní ìṣẹ́jú bíi méjì mẹ́ta. I want us to sing this song like 2 days Ìṣẹ́jú ago. márùn-ún. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi so. Ó yá sọ bẹ́ẹ̀ ọ́. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Ìjọba. Arúgbó ọjọ́ o, mo wá júbà rẹ̀. Ayérayé ẹ̀ ṣe òkú. Olúwa ìwọ ló wà lẹ́yìn mi tí mo fi so. Ọwọ́. Arúgbó ọjọ́ o, àwọn àjùbà rẹ̀, Ọlọ́run ayérayé, ọba tó tóbi tán, bíṣọ̀bù àgbà, arúgbó láíláí, jagunjagun máa ń fi ti ìfẹ́ ṣe Ọlọ́run àwọn bàbá wa. Ọba tó fi ṣẹ́ òwúrọ̀ lílá àlùfáàgbà ọba ayérayé ẹ̀ṣẹ́ o. Ẹ̀yin lẹ́wà lẹ́yìn wa tí a fi sàkó. Bí ọmọ gbọ́wọ́ yín mà. Ọya arúgbó ọjọ́ o, àdúgbò rẹ̀. Àdúgbò rẹ̀. Ẹ ṣé o, arúgbó ọjọ́ o, àdúgbò rẹ̀. Ìwọ ló wà lẹ́yìn mi tí wọ́n fi sọ̀rọ̀. Ọya bá bí òsì o, ẹ ṣé o. Ayọ̀dà. Kábíyèsí o, ẹ ṣé o. Ọlọ́run wa ẹ máa ṣe o. Ayérayé ẹ máa ṣe o. Àwa
ṣe ọlọ́run wa ẹ bá ṣe o ó yá kábíyèsí o ṣe o ṣe o ṣe o ṣe ọwọ́ pọ́ márùn wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Ọba ayérayé ẹ ṣé arúgbó ọjọ́ ṣe o àdàgbà mọ́tà òye gbogbo ilẹ̀ máa sọ ìwọ ló bá wa ṣe o bàbá ìwọ ló bá wa ṣe o ọmọ ìwọ ló bá wa ṣe o ẹ̀mí mímọ́ o ilé ènìyàn lè ṣe o ẹ bá wa ṣe ló bá wa ṣe o bàbá ẹ ṣe bàbá bàbá o ló bá wa ṣe o ọba tó bá wa ṣe ẹ ló bá wa ṣe o ẹ̀mí mímọ́ ilé ènìyàn lè ṣe o. Alágbára bí àrá ọba ayérayé ẹ ṣé ipá wa agbára wa òbí ìwọ ló bá wa ṣe o bàbá ìwọ ló bá wa ṣe o ọmọ ìjọba ìwọ ló bá wa ṣe o ẹ̀mí mímọ́ o ọ̀yá kílè èèyàn lè ṣe ọba tó bá wa ṣe ló bá wa ṣe o bàbá hallelujah ò ṣe bàbá ló bá wa ṣe o ọmọ àyìnà lógo ìwọ ló bá wa ṣe o ẹ̀mí mímọ́ kílè èèyàn lè ṣe kábíyèsí o ò ṣe o. Ọba arúgbó ọjọ́ ọba tó tóbi lọ́ba oṣù balẹ̀ ọlọ́run ọ̀gá ògo ọlọ́run wa ẹ má ṣe o ẹ ṣe o àwa dúpẹ́ oore àná o ẹ ṣe o àtúndúpẹ́ o lè ní o ẹ ṣe o ọlọ́run wa ẹ má ṣe ọlọ́run wa ẹ má ṣe ọlọ́run wa ẹ má ṣe ọlọ́run wa ẹ má ṣe. Ìmọ̀ bá mi ra bàbá fọ́ bá òwò ṣe ọba ọ̀yà sọ bẹ́ẹ̀ ẹ ti ẹ̀ lé lábàbà àárí àyè ẹ̀yìn àwọn kan bẹ̀rẹ̀ ó kù ṣẹ́jú kan. Ayọ̀dà ọlọ́run wa ẹ máa ṣe o ọlọ́run wa ẹ máa ṣe ọlọ́run wa ẹ máa ṣe ọlọ́run wa ẹ máa ṣe o kábíyèsí o ẹ ṣe o ló dáadáa níbi tó wà. Stand right where you are. Àwọn tó lè ké hallelujah ẹyọ kan. People that can shout one thunderous hallelujah. tó kéde lẹ̀. Before you finish the hallelujah. Ọwọ́ kan yóò kàn ọ́. One hand will touch you. Yóò sì gbé ọ dìde lórí eékún rẹ. And shall raise you from your knee. Tẹ́ ẹ bá kí ẹ máa fò sókè. When you are shouting, just be jumping. Gbogbo tí ẹ so mọ́ ọ lára yóò jábọ́. Everything that is attached to your life shall be. Ẹjọ òní la parí àdúrà. Today we are ending prayers. Ọ̀la ọbẹ̀ sí ni Ọlọ́run. And tomorrow we shall be praising God. Ẹnìkan wà ń bí. And there is someone here. Ẹ̀rí rẹ yóò fọ̀ jáde lọ́la. Testimony shall speak out tomorrow.
and say your testimony and manifest. Sà ẹ kí hallelujah bí pẹ́ tí ìkérú ẹ̀rù. You are going to shout hallelujah as if you've never shouted it Gbogbo before. tó sun ọmọlẹ̀ yóò jà. Everything that tie you down shall be loosed. Ẹ múra dáadáa mà. Prepare yourself. Ó yẹ ọdún dídí yá. Hallelujah. Yes. Aha. Oh yes. Aha. Oh yes. Aha. Yes. Ẹ̀yin ìdí ọjọ́ pípẹ́ ẹ máa já. Today is a day. Rẹ́ẹ̀lì mo sún dayàlà. Àkúrà pálí mo sún dé kàdàyàlò. Ẹ máa já. The arm of power. Hallelujah. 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 Aha. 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 Kedada. Shout it well. Kedada. Shout it well. Kedada. Shout it. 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 Iná yẹn bọ́lẹ̀. Shout it well. Iná yẹn bọ́lẹ̀. The fire is heavy. Kedada. Shout it. Aha. Shout it. Aha. Shout it. Aha. Shout it. Aha. Shout it. Ẹ̀kẹ́. Shout it. Ọlọ́run iná o. God of fire. The God of fire. Yes. Olúwa wá. Jesus' name. Ẹ múra. Prepare yourself. Ẹ jọ sà. Please. Ẹ bá àdúrà yìí má ṣeré má bẹ́ẹ̀ ní kankan rẹ̀ ni. Ẹ̀yin tẹ́ wà ní àgbàgbà. People outside, prepare yourself. Ẹ̀yin ní kẹ́ múra jù. Be more prepared than people in there. Wípé tó o bá fi gbà dáadáa. Because if you don't pray it well, Eléyìí sà wọn ò ní gbẹ́rù ẹlẹ́rù fún ọ lọ́lé. sure you will not carry a normal man body home. Lọ́pẹ́ lé ohun tí a lè pè ní orí ìtúlu orí tí ma severe headache. The Lord wants to send out severe headache from someone now. Torí tí ó ṣẹlẹ̀ ní o. Because this one will happen. Olúwa sọ pé inú nínú ayé ọmọbìnrin kan ó ti fẹ́ di nǹkan mi. That Ló kúrò mẹ́ra yìí. stomach pain in the life of a woman will leave. Torí tí a bá ti ń jẹ́rù lẹ̀ má jẹ́ wọ́n já sí ọ lára. When offloading from some people's Ẹgbẹ́ ọwọ́ ọ̀tún sókè. raise your right hand. Ẹ pariwo. Shout. Ẹrù òkùnkùn tí bẹ nínú àgọ́ ara mi. The burden of darkness in my body. Ẹrù tí a dì fún mi láti inú òkùnkùn. Every load gathered into Èyí tí fara gbé mi. that discomforts my life. Wo bí mo ṣe ṣe. See the way I'm Wo praying. bí mo ṣe ṣe. Look at me. Jábọ̀ lẹ̀. All my life. Ṣé wò kiri ẹ? Do it, let me see you. Are you ready? Ṣẹ̀ṣẹ̀tọ́. Ó ṣe ń ṣe bí ìgbà tó jẹ́ pé ó ṣẹ̀ṣẹ̀ jẹ́ ń tẹ́yìn. You are just doing as if you just ate. Jábọ̀. Say, drop Ẹrù tí a dì fún mi láti inú òkùnkùn. evil load gathered into my body from darkness. Ìbá jẹ́ ìsàn tàbí àrùn kankan. Be it sickness or disease. Jábọ̀ lẹ̀. Drop off. Ó yá. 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 Yes. Yá. Fire. Say, come out. Yes. Come out. Jábọ̀ lẹ̀. Drop off. Jábọ̀ lẹ̀. Drop off. Yes. Then it. Yes. Drop off. Ẹ̀yin ẹrù You dropped tí a dì sínú àgọ́ ara mi. package into my body. Ẹrù àìsàn. Sicknesses. Jábọ̀ lẹ̀. Drop on my life. Jábọ̀ lẹ̀. Go out. Jábọ̀ lẹ̀. Go out. Ẹ sọ̀rọ̀. Speak out. Ẹ sọ̀rọ̀. Speak out. Yes. Olúwa wá. In Jesus' name. O tí mo rán bẹ́ẹ̀ mọ́ mi. You are not prepared well there. Yes. Lálẹ́ nìkan wà ń bí. The Lord said there is someone there. Àtọ́jú oorun. From your dream. Ó ní inú tí ń wá sójú ayé. That you have the stomach pain from your dream. When you Títí di feel sè weak. náà. And it is time to do Tí time. ìbọnú ẹ̀. You are not free from the stomach ache. Lálẹ́ nìkan wà ń bí. And there is someone there again.
ó tí wọ́n fi sí la lójú àlá. What they put in your body inside nígbà tó you dé ojú ayé ọ̀dẹ̀ tó ń bá ń bẹ̀. when the person àpá woke rẹ̀ up, wà lára rẹ̀ I báyìí. see find the scar upon him or herself ọ̀dẹ̀ parẹ́ kú. and it's not clear off. àwọn ẹrù tó fẹ́ jábọ́ nìyẹn o. Those are the things that will be falling ẹnì off kan your bá ti body. jáde báyìí o. No one should come out now. ibẹ̀ ni kò ti sọ̀rọ̀. And from there speak out. ẹ̀yin ẹrù tí ì ṣe tèmi. All ye luggages Listen. not my own. obìnrin yẹn sọ pé nígbà tí mo wò ó fín. And the woman say one night, olùwórí pé kì í ṣe tèmi. I see this one is not for me. ẹ pariwo yẹ wà. Shout where you are. ẹrù tí ì ṣe tèmi. Every luggage that is tí a mine, kì sínú àyànmọ́ mi. take it to my destiny. kìí ṣe wo bí mọ́mọ́ ṣe bí alákọ̀wé ń bí. Don't do like an educated person. jábọ́ lẹ̀. Doing this way. jábọ́ yọ. you will shake your body. Ó mi ara rẹ dáadáa. ẹ̀yin ọ̀dọ́ tẹ̀ wá bí ẹ múra sọ. Here, prepare yourself. jábọ́ lẹ̀. Say, Doctor, ó yà lù. ẹ sọ̀rọ̀. sharp up. yes. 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 ẹrù tí ì ṣe tèmi. Every luggage that is tí a not gbé mine, sínú àgọ́ mi. package it to my destiny. jábọ́ lẹ̀. Drop off. yà. Drop off. yà. Drop off. aha. ọ̀kàlẹ̀ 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 ọ̀kàlẹ̀. Well done, well done. yà ní ìbò sunda yaba. Well done. rapula panda ba ìdìbò. Paliata. retutu ìbò sunda yaba. jábọ́ lẹ̀. ẹ̀mí mi bá wò. Holy Spirit. yẹ́sù olúwa wà. In Jesus' name. a máa padà sórí tí àwọn bàbá wa máa ń kọ́ ń jọ. We are still go back to our own father's songs. sunrise. ọwọ́ ẹ̀ máa máa dún Your yáyáyáyá. hand will be sounding very well. bàbá jẹ́lẹ́rù ó gbé ẹlẹ́rù gbẹ̀rù rẹ̀ o. Baba Jele Rugo. ẹlẹ́rù gbẹ̀rù rẹ̀ o. Baba Jele Rugo. ẹlẹ́rù gbẹ̀rù rẹ̀ o. Baba Jele Rugo. bàbá ìlú àtẹwọ́ wò ni. See. sáko ni àbí ẹ fi abẹ́rẹ́ sí ọ lọ́wọ́. That way. àtẹwọ́ bíi pé Clap as if tó o bá padà gbé ọwọ́ sẹ́yìn létí kó gbóná létí ẹ̀. when you put it on someone's cheek, it's going to be hot. jọ́wọ́ ẹ máa bára wọn jí. Let your hand be eating each other very well. ọjọ́ kan lè yẹn máa sòfin má lọ lálàá. Someday you are going to say, don't pass my boundary. ẹ ọwọ́ àmọ́ dúbí àlá. And your hand will be sounding. bàbá jẹ́lẹ́rù ó gbé ẹlẹ́rù gbẹ̀rù rẹ̀ o. Baba Jele Rugo. gbẹ̀rù rẹ̀ o. Yes. kọ́wọ́ méjèèjì sókè. Raise your twins up. ìwọ ni ó sọ̀rọ̀ ju ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹ. You are the one to speak more than your neighbor. ẹrù tí ń ṣe tèmi. Every luggage that is not my ìdúró own, bá nínú àyànmọ́ mi. that I meet in my destiny. if you have any challenges you can mention it. Tó bá ní ìpèníjà kan, o lè dárúkọ rẹ̀. this sickness is not my portion. Wípé àìsàn ṣe ìpín tèmi. this headache is not mine. Eléyìí kìí ṣe tèmi. you will mention the problem you are going through. Ó dárúkọ ohun tó ń là kọjá tó jẹ́ ìṣòro yẹn. please pray very well. Gbàdúrà dáadáa o. ẹ̀yin ọkùnrin yẹn sọ̀rọ̀. You men speak very well. àìsàn tí mo ń para nínú ẹ̀ kì í ṣe tèmi. The sickness, the problem I meet myself inside and the ẹni yẹn sọ pé nígbà tí mo wò ó fẹ́. and the woman say when I consider it lórí pé I could see kì í ṣe tèmi. this one does not belong to me. èyí tẹ́ fẹ́ gbàdúrà ẹ kí gbé mẹ́. People that want to pray shout this way. ẹrù àìmọ̀dí tí wọ́n ń tì sínú ayé mi yìí. Every unknown luggage that is packaged into my destiny. àjọ yìí kì í ṣe tèmi. This barrenness is not mine. ẹ pariwo gidi. Shout very well. ìdààmú ìwà aláì kì í ṣe tèmi.
normal. ìpọ́njú kì í ṣe tèmi. This poverty is normal. ikú ọmọ ikú aya kì í ṣe tèmi. Death of husband of children is normal. olúwa fi iná gbé jáde. Fire drive it away. wọ́n yá dùn. ẹ sọ̀rọ̀. Speak out. ẹ kárí àti sọ̀rọ̀ dáadáa. sọ̀rọ̀ dáadáa. yéè. Retuda pale basunda yaba. O ti a di sí mi láyà mọ́. Yes. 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 Olúwa wá. Jesus' name. The first stage ni yẹn gbọ́wọ́lé bi tó ń lò ẹ́. Just pose the hand where you are pain. Mo sọ àsọtẹ́lẹ̀. I prophesy. Gbogbo bí ọgbọ́wọ́lé tàbí tó rántí. Everywhere you place your hand or the Ọkọ̀ àkókò tí ń bọ̀ rìn láyé ọyọ́ ẹ̀. Yes, go out. O sàmì. Yeah, go out. O sí àmì. Yeah, go out. O jẹ́ fi sún ọ̀pọ̀ mi gbogbo tí ń dà ọ́ láàmú lójú àlàyé. What they used to tie you with the masquerade that disturb your life with your Májèmó dream. tó lòun ní lọ àfi tó ń bá pa ọ́. The covenant says you will not go unless it kills you. Ibi tí ayé gbé ọdẹ tí wọ́n ń dá ọdún sí. Where the wicked one stagnated your life. Ọwọ́ àtúnṣe ó yẹ kó káyé. Generation cross your life. Bẹ́ẹ̀ ni yóò ṣòro. So shall it be. Ọ̀rọ̀ rẹ gbọ́. Your case is settled. Irú àmì wo ni ọ̀rọ̀ rẹ gbọ́? I say your case is settled. Ọ̀rọ̀ rẹ gbọ́. Ọ̀rọ̀ rẹ gbọ́ lónìí. Your case is settled today. Ọ̀rọ̀ rẹ là. Your way is open. Ẹyin Olúwa ló ń gbó. My God. Àwọn wo ló ṣe yìí? Ẹyin ló ń gbó. Glorify the name of the Lord. Glorify Jesus. Ẹyin ló ń gbó. Glorify Jesus. Amen. Amen. Pàtẹ́wọ́ fún Jésù. Run for Jesus. Wọ́n ló ti ní ìfọwọ́kọ̀ Ọlọ́run náwó sókè. How many people have seen the touch of God? Ọlọ́run ti fọ́kọ̀ náwó sókè báyìí. Raise your hands if you see the touch of Ó God. máa dára fún ẹ. It shall be well with you. Pàtẹ́wọ́ fún Jésù. Run for Jesus. Ẹ jókòó lẹ̀. Sit down, everyone. Agbára tí o ṣe yí padà. The power that cannot be Ọwọ́ tí o ṣe altered bi léèrè. and Ó dáwọ́ agbára lé. cannot be questioned shall lay hand upon Sí you. àmì kádùá Say rẹ̀ ó gbà. amen. Your prayer shall be answered. Ọ̀nà rẹ̀ ó là. Your way shall be opened. Ṣẹ́jú tó kù ìkó orí tí ẹ ṣe. This remaining minute, your own shall be possible. Jésù Olúwa wa. In Jesus' name. Find a comfortable place to sit Wá ibi tí ó rọrùn fún ọ láti jókòó and sí. sit down very well. Kó o sì jókòó dáadáa. I want to explain something in the scripture Mo fẹ́ ṣàlàyé nǹkan kan nínú Bíbélì. that you want to reject what the enemy has already passed or drop to your life. Ó fẹ́ kọ ohun tí ọ̀tá èyí tó ti sọ sínú ayé rẹ àbí tí wọ́n ti gbé kalẹ̀ síbẹ̀. The topic we have here, Àkòrí tá a ní níwájú mi ń bí. it has two sides. Has two sides. Ó ní àmì méjì. The first one is Ohun àkọ́kọ́. Ichabod. Ìkíní ni Íkábódì. And we are saying the sons are free. A sì sọ wípé àwọn ọmọ bọ́ nínú èyí. Amen. Amen. I want to tell you the full meaning of Ichabod. Mo fẹ́ sọ ìtumọ̀ Íkábódì gangan fún wa. And if you want to claim it for yourself that this I am the son, I'm free today. Ó wá sọ fúnra rẹ wípé ọmọ lèmi èmi sì bọ́ nínú And ìtòjẹ́ by his ìṣòro rẹ̀. grace you are going to free. Nípa orí ọ̀fẹ́ rẹ̀ ó di òmìnira. Can you say it thunders amen? Tẹ́lẹ̀ sàmì ńlá sí i. I want you to open your Bible to the 1 Samuel 4 verse 19, 21 to 22. Mo fẹ́ ká sí Bíbélì wa sí Sámúẹ́lì kìíní orí kẹrin láti ẹsẹ̀ kọkàndínlógún sí ẹsẹ̀ kejìlélógún. Yes. Aya ọmọ rẹ̀ obìnrin Fíníásì lóyún. Ó sì súnmọ́ ọjọ́ ìbí rẹ̀ nígbà tí ó sì gbọ́ ìpè pé a ti gba àpótí Ọlọ́run.
àti pé bàbá ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ kú ó kúnlẹ̀ ó sì bímọ nítorí ó bí tẹ́ lákòókò ikú rẹ̀ àwọn ọmọbìnrin tí ó dúró tì í sì wí fún un pé má bẹ̀rù nítorí tí ìwọ bí ọmọkùnrin kan kò dáhùn kò sì kà á sí òun sì pe ọmọ náà ní Ikabodu wípé kò sí ògo fún Ísírẹ́lì mọ́ nítorí tí a gba àpótí Ọlọ́run àti nítorí bàbá ọkọ rẹ̀ kú àti tí ọkọ rẹ̀ kú. àwọn kan wà nínú wa ń bí mà wọn mọ̀ tí mo orúkọ tí ń jẹ́. There are some people here they don't know the meaning of the names they bear. ọmọ tẹ sọ ní Ìyábọ̀ àbí Babátúndé ẹ ti gbilẹ̀ gbé ogun sínú ayé ẹ. Someone you name Iyabo or Babatunde, you are placing battle in their lives. ẹ sọ ọmọ inú junior. You are telling a child, you are naming it Junior. wọn náà fẹ́ sókọ ọmọ ẹ wá ní junior. And you want to name your child, you call him Junior. gbogbo èèyàn ló bí senior ìwọ bí junior. And everyone are saying they are having senior and you are saying your own is junior. tó o bá ṣọ́ra dáadáa ọmọ wọn á jà títí kò ní bọ́nú ẹ̀. If you are not careful, the child will battle with it and will not be free. ẹlòmíà wá kan nínú ọkọ bàbá rẹ̀ tó ti kú ní 1952 á wá gbé ọmọ rẹ̀ á sì fi sọ ọ́. And some people will find name of your father that has died since 1952 and name his newborn child. ọmọ tẹ sọ ní Yétúndé ẹ ti ṣílẹ̀kùn ogun fún. Someone you are naming Yetunde, you are opening door battle onto that one. ẹ farabalẹ̀ dáadáa máa ṣe ẹ̀yin kan bí lónìí. Patiently listen, I will tell you things well. iye tó dé yẹn ń bolẹ̀ mọ̀ bó ló ṣe láyé ẹ̀. The woman that you named the new daughter after, do you know how she spent her life? ọmọ tó sọ ní Ìyábọ̀. Someone you named Iyabo, bẹ́ẹ̀ sọ ní Babátúndé. that you are naming Babatunde. kí ni bàbá ń dánwò tó lọ tó tún wá padà wá kí ló wá ṣe wọ́n lọ gbàgbé lẹ́tọ̀ wá mú. What were the things that the Baba that left did that made him to come back? ẹ wo bí sà. Look here. ìyá yìí nígbà tí ó gbọ́ pé This woman, when she ọkọ rẹ̀ kú, that her husband died bàbá ọkọ rẹ̀ kú, and father-in-law died. ọjọ́ kan gbogbo fámìlì kú sógun. One day the whole family died about you. ó wá pe ọmọ rẹ̀ ní Kábódù. And I called the name of the ẹni pé neighbor child kò Ichabod, sí ògo fún Ísírẹ́lì mọ́. that there's no more glory for Israel. ohun tí òye ni pé ìdílé bàbá rẹ̀ Élì ni ògo sọnù ń bẹ̀. Don't know that the father's house, Eli, má was gbàgbé the place. Olúwa ti gbé ìdílé yẹn ṣépè. Olúwa sọ pé Élì o irú ọmọ rẹ ò ní sí nínú iṣẹ́ àlùfáà mọ́. Don't forget that God caused the family of the priest that ọmọ rẹ̀ kan ṣoṣo tó kù mẹ́ẹ̀ ni orúkọ rẹ̀ ń jẹ́ Abiatari. and the only child that was left was Abiathar. ọmọ yìí náà nígbà tó dé lẹ́fù kan Solomoni lé kúrò ní iṣẹ́ àlùfáà And when he got orí wàhálà tí bàbá rẹ̀ ti To borí. the level, Solomon sent him away from the work of priesthood. mo fẹ́ sọ àwọn ìtumọ̀ Kábódù fún wa. I want to tell the meaning of Ichabod. Amen. Amen. The glory can be lost through sin, but our Redeemer liveth to redeem us, to redeem it back for us. Ẹ̀ṣẹ̀ lè sọnù nípa ẹ̀ṣẹ̀ ṣùgbọ́n olùdáǹdè wa wà láàyè èyí tó lè rà padà fún wa. ẹni tó lè rà wá padà. He that can redeem us. Amen. Amen. Òun ni Jésù Olúwa. Is Jesus our Lord. Èyàn lè sọ ògbónù nípasẹ̀ ẹ̀ṣẹ̀. Glory could be lost through sin. ṣùgbọ́n olùràpadà wa ó ní agbára. But our Redeemer is strong. ó lè ti sọ àwọn ògo kan nù. You might have lost some glory. tó jẹ́ pé nípasẹ̀ ẹ̀ṣẹ̀ tó ń dá. That by the sins you ṣùgbọ́n commit. wọ́n lè gbà padà fún ọ lónìí. But it can be restored. Could be restored to you today. obìnrin tí o ti délé ọkọ tí bá ti ń ṣe àgbèrè. A ó ti sọ woman that ògo is nù. not married that is fornicating has lost her glory already. o tí ì lọlé ọkọ. You not been àwọn married. broda Kúnlé broda Tómisé broda Jeremiah broda Fẹ́mi wọ́n ti bà ó tètè ó ti ṣògo nù. And you have like 4 brothers to that they have slept with you. ìwọ broda Kúnlé náà Yóò ìwọ ọmọ ọdún- tó bá ti kọjá lọ́sàfẹ́ tọ́wò lórí iná bí ọbẹ̀ ó ti ṣògo nù. Every lady that you pass with, you want to have taste of them here. ṣùgbọ́n Losing glory. ẹnìkan wà tó lè tó ra ògo padà fún ọ tó o bá ti padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. But there is someone that can restore the glory to you if you don't go to the ní sin. olùràpadà wa. That is the one we call our Redeemer. ó ní agbára. Is powerful. yẹ́dẹ́ ẹ̀ má ti kúrò nínú ẹ̀ṣẹ̀. But when one has left one sin, ẹni ìtumọ̀ Kábódù. what's the meaning of Ichabod?
bàbá ìyá yẹn sọ pé. And the woman said, Ìkábọ́ọ̀dù lọ́mọ ẹ̀yọ́ máa jẹ́. now this child will be named Ichabod. tí àkókò bá gbà mẹ́. If I have mo enough fẹ́ sọ time, àwọn gẹ́gẹ́ díẹ̀ fún wa ó wà bínú gbàdúrà. I want to tell us some things and we are going to pray in a Amen. minute. Amen. nígbà tí bàbá wa Òjó Adé tó kọrin kan. When evangelist Ojoade they sang this song, he said, Ọlọ́run nìkan lálẹ́ bẹ̀ o, Jésù nìkan lálẹ́ ké sí. it's only God we can plead to. Ọlọ́run nìkan lálẹ́ bẹ̀ o, Jésù nìkan lálẹ́ ké sí. Ògo tó sọnù lọ́wọ́ ènìyàn àtẹ̀yí tí Sátánì ti gbà lọ́wọ́ ènìyàn o. One that Satan has Jésù taken away. Kristi lálẹ́ bẹ̀ o, kó wá rí fún wa. Jesus we can appeal to. Ìrìn àjò àárín láyé ògo ń sọnù sà. The journey of life glory could lost. Níbo làwọn èèyàn ń ṣògo sí? Where are people losing glory to? Ẹlòmíì ọjọ́ tí bàbá ẹbí tí yẹ ẹbí ló ṣògo nù. Some people the day they were born to this earth we lost their Wọ́n glory. rántí ibi ní mi kan tá a lọ. I remember the name we went A to. bèrè lọ́wọ́ bàbá ọmọ. We asked the Kí ló father lorúkọ ọmọ yín? what's the name of your child? Ẹ kàn sọ ló kọ̀ọ̀kan jáde. Just name the child one name. Mo ní sí abayín sọ ń jábẹ́sì. Should we name the child Jabez for you? Mo ní tọ́ba ti dá. If the name is Lọ́fun ló kọ̀ọ̀kan. just name the child. Tí a sọ ní ìsọ̀, ó ní tọ́ba ti dá. Should we name the child Esau? Is Yeah, anyone man, rich that's man? And he doesn't know anything. Ìyá ọmọ kí lọ fẹ́ sọmọ rẹ. And the mother of baby, where Ẹ̀dí ẹ̀mọ́ dà lóhùn. don't mind him, don't mind him. Ẹ bá ń wó kọ gidi o. Find name, good name. Sáwọn ló kọ́ tá a fẹ́ sọmọ wọn. They did not have any name to give to the newborn baby. Ẹnìkan sàmẹ́ ń bí. Someone should say amen here. Gbogbo ipá tí òkùnkùn ń lò lórí ẹ̀. Every might of enemy over you Ipá yẹn di asára yìí. is conquered today. Ẹ mọ̀ sàmẹ́ ipá yẹn di It's asára time yìí. to pray. Time to pray. Májẹ̀mú ọ̀tá lórí ẹ̀kọ́ parẹ́lẹ̀. Enemy is destroyed. Ẹ̀yin dẹ́ wà ń ta yẹn sàmẹ́ mo ní kọ́ parẹ́lẹ̀. I say it's destroyed. Ẹ wo bí Look at me. wọ́n sọ ọmọ wọn ní kábọ́ọ̀dù. They named their children in the cupboard. Ìtumọ̀ èyí ti ṣe pé They ó sọnù. that glory has departed. Ẹ jẹ́ kí wọ́n á sọ àwọn ìtumọ̀ rẹ̀ fún yín. Let me now explain the meanings to you. Ìtumọ̀ àkọ́kọ́ The first meaning of Ichabod. ó ní ìkábọ́ọ̀dù túmọ̀ sí First meaning of Ichabod is that sísọ ògbónù. losing glory. Yes. Kéèyàn sọ ògbónù. For one to lose our glory. Somebody that have lost his glory. Ẹnìkan tó ti sun ògo rẹ̀ nù. Ìtumọ̀ ìkábọ́ọ̀dù nìyẹn. That's meaning. Ìtumọ̀ kejì. Another meaning. Kábọ́ọ̀dù means there is no hope. Túmọ̀ sí pé kò sí ìrètí mọ́. No hope. Kò sí ìrètí mọ́. That means for that child, Fún ọmọ náà, the parents believe we don't have hope àwọn òbí rẹ̀ gbàgbọ́ pé wọn ò ní ìrètí mọ́ lórí rẹ̀. for the future of this son. There is no hope. Fún ọjọ́ iwájú ọmọkùnrin yìí kò sí nǹkan kan. For the future of our child, there is no hope. Wípé fún ọjọ́ ọ̀la ọmọ wọn yẹn kò sí nǹkan kan jẹ́ ìrètí. Ìyẹn ni Ichabod. That's the meaning of Ichabod. Number 3, Ẹlẹ́ẹ̀kẹta, Ichabod means sorrow. Ichabod túmọ̀ sí ìbànújẹ́. Bànújẹ́ ọmọ bànújẹ́ lọ́mọ yìí. That this one is a child of sorrow. Ẹ̀mẹ́mẹ́mọ́ wò. Holy Spirit. A fẹ́ gbàdúrà. We want to pray. Ichabod means sorrow. Ó túmọ̀ sí ìbànújẹ́. Bànújẹ́ torí ọjọ́ tí ìyá ẹ̀ bí inú bànújẹ́ ló fi bí. Because the day the mother gave back to him, gave back to him Ó rò sorrow. pé irú ọmọ wo rèé. As a weak kind of a son Ọmọ is bànújẹ́ ni. days of sorrow. Ó dàbí ìgbà tí It's like ìyá Jábésì náà wò sùsùn. when the mother Jabez, Kí lorúkọ ọmọ ẹ̀ ọmọ jẹ́? what will this child be Ó named? ní Jábésì. She said Jabez. Ó ló ń bí nínú ìbànújẹ́. And she gave back to the child in sorrow. Ìkan ní ògo sọnù. Then someone said glory is lost. Ẹnìkan ó pe orúkọ tiẹ̀. Kí ló Someone gbọ́? called Ó ní torí his name. olúwa ìwà kíkorò so kí ló gbọ́? Because the Lord has done bitterly with him. Amen. Amen. Ẹ mọ obìnrin yẹn. The woman, Kí ló orúkọ obìnrin o? what's the name of the woman that No, said, Bíbélì. the Lord dealt bitterly with Ó her? ní olúwa ìmọ̀ ti wà kíkorò sí òun. The Lord has dealt bitterly with her. Ìyá kọ Rúùtù. That's the mother of Ruth. Kí lẹ The gbọ́dọ̀ ẹ̀? mother-in-law of Ruth. Ó ní olúwa wùwà kíkorò. Says Lord has dealt bitterly with her. Ẹnìkan ṣe àmín. Someone should say, Àwọn májẹ̀mú òkùnkùn tó wà nínú orúkọ rẹ. the covenant of darkness Májẹ̀mú yẹn parẹ́ báyìí. is destroyed now. Ègbó tó wọnú orúkọ rẹ, ègbó yẹn gbiná dànù rẹ. That's your name, catch fire.
Amen. Amen. Ẹgbọ́n ọ̀gá tí mo fẹ́ ṣàlàyé fún yín sí. Listen to this, I want to explain to you more. Nínú Matthew 17 verse 26. In the book of Matthew 17, Àbíkẹ́ sí Isaiah 53 verse 1. Isaiah 53 verse 1. Ìjọba ní mẹ́sàárì kà fún mi. Isaiah 53 1. Yes. Ta ni ó ti gba ìyìn wa gbọ́? Yes. Ta ni ó sì ti fi ọ̀pá Olúwa hàn fún wa? Yes. Nítorí yóò dàgbà. Yes. Nítorí yóò dàgbà níwájú rẹ̀. Yes. Bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn. Isaiah 53 náà ká. Yes. Àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ. Yes. Ìrísí rẹ̀ kò dára. Bẹ́ẹ̀ ni kò ní ẹwà. Tí a ò bá fi Tí a bá sì rí. Yes. Kò ní ẹwà tí a bá fi fẹ́. Akẹ́gàn rẹ̀. Yes. A sì kọ́ lọ́dọ̀ àwọn ènìyàn. Yes. Ẹni káàánú tí ó sì mọ ìbànújẹ́. Ó sì dàbí ẹni pé ó mú kí a pa Olúwa kúrò lára rẹ̀. Akẹ́gàn rẹ̀ a kò sì kà á sí. Lóòótọ́ ó tó ru ìbànújẹ́ wa. Ó ti ru ìbànújẹ́ wa. Ó ti ru ìbànújẹ́ wa. Bọ̀m̀bọ̀. Jesus died in the cross of Calvary because of us. Jésù kú lórí Calvary nítorí wa. Because Jesus don't want you to suffer again. Nítorí Jésù Kristi kò fẹ́ kí á jìyà mọ́. That's why he died in the cross of Calvary. Torí ìdí èyí ló ṣe kú lórí igi àgbélébùú ní Calvary. I want to tell you things that can be a remedy for the problem you are facing. Mo fẹ́ sọ àwọn tó jẹ́ ọ̀nà àbáyọ fún tó ń là kọjá. Jesus was born to cancel the cause or spare that affecting our life. Jésù Kristi á bí láti pa gbogbo ègún àti èpè tó ń jẹ ajé wa. That is why Jesus called. Ìjì tí Jésù fi wá ní. Amen. Àmín. Ohun tó wá ṣe nìyẹn. That's what he came Gbogbo for. èkó ìkábòdù tá a ti fi ọ́gẹ́ yẹn. Jésù wá láti gbé kúrò lára ẹ̀. Jesus came to take all away. Bíbélì wípé nítorí ìdí èyí lọmọ Ọlọ́run ṣe fara hàn. The Bible say for this Láti iṣẹ́ ìṣòro. God manifest to Àwọn destroy iṣẹ́ tí èso the ti works ṣe. all devil has done. Àwọn iṣẹ́ tí òkùnkùn ti ṣe. All darkness has done. Àwọn iṣẹ́ tí ọ̀tá ti ṣe. All what the Nítorí enemies ìdí have èyí. that for this Ọmọ cause Ọlọ́run ṣe fara hàn. the Son of Láti God pa iṣẹ́ ìṣòro. manifest to destroy Ẹnìkan tó ṣe the àmì dáadáa. I want you to say amen. Gbogbo ṣéèṣì lórí ẹ Olúwa pa á. Is destroyed by God. Amen. Amen. Gbogbo ṣé òkùnkùn lórí ẹ Olúwa pa á báyìí. God destroy every work of death upon you. Nítorí ìdí èyí That for this cause ni ọmọ Ọlọ́run ṣe fara hàn. the Son of God Láti manifest pa iṣẹ́ ìṣòro. to destroy the work of devil. So you don't need to panic. Kò nílò kó bẹ̀rù. You don't need to fear. Kò nílò kó fòyà. Whatever problem that affecting your family, forget. Ìṣòro Jesus is there for you. Jésù wà ń bẹ̀ fún. Amen. Amen. Your own portion is to believe Christ, give your life to Him. You don't commit any sin. He is ready to redeem us. Ipa ti ẹni láti gbà á gbọ́ láti má dẹ́ṣẹ̀. Láti ẹni láti redeem it. Bíbélì sọ pé olùdáǹdè wa. Torí ẹ̀ ní Jésù ṣe kú. That's why Jesus died. Ẹ jẹ́ ìkọ́ni kan fún yín. Let me sing a song. Mo fẹ́ sọ àwọn ọ̀rọ̀ mo fẹ́ kẹ́ ẹ pray díẹ̀ lálẹ́. I want to say some things. I want you to play a piece. Nígbà tí bẹ̀rẹ̀ yá kan fọ́gọ́ fi sí kan lójú ẹ̀ ni. We just start from that Ẹ jẹ́ first. ìkọ́ni fún yín. Let me sing this song. Torí tèmi ni o. For my Torí tìrẹ ni o. it's because of me. It's because you. Torí tèmi ni o. That is, Torí tìrẹ ni o. it's because of. Ló ṣe jìyà tó tóbi tó yẹ. That's why I sung that. Torí tèmi ni o. It's because of. Ló ṣe jìyà ikú oró. Torí tèmi ni o. Died in agony. Jésù ti parí ẹ̀ lórí àgbélébùú. Jesus has finished all on the cross. The last statement was it is finished. Ọ̀rọ̀ àsọparí náà ni pé ó parí. Ó sọ pé ó ti parí. That everything is finished. Ìgbàgbọ́ ni kò gbé wá lálẹ́ yìí. The problem you bring today. Ó tó bá ti sọ lónìí yóò ṣẹ. Anything you say today shall come to pass. Ọlọ́run tó gbé iṣẹ́ ìránṣẹ́ ìdúró. The Lord uphold this programu ministry. ilẹ̀ ó wà láàyò síbẹ̀. This program is alive. Ọlọ́run àwọn bàbá wa lórí pẹpẹ yóò ṣe ìyanu nínú ayé rẹ̀. The altar shall do wonder in your life. Fọ́kẹ́ balẹ̀. Just put your mind at rest. Èèyàn kì í tó wọnú odò kó tó wá máa kó òtù. One will not enter into rain and still be feeling cold. So ibi tó wà lónìí. Here you are today. Tí ẹ ó ṣe é ṣe lórúkọ Your life Jésù. shall be possible.
àbí kí làkó ní ìpàdé yìí. Or what's the team? ọ̀yà sọ́lé mi ẹ̀ẹ̀mejì pé tèmi ó ṣoṣo. Say mine shall be possible. Say 7 tèmi ó times. ṣoṣo tèmi ó ṣoṣo tèmi ó ṣoṣo tèmi ó ṣoṣo tèmi ó ṣoṣo Mine shall tèmi be ó ṣoṣo. possible. Mine shall be possible. náwó sẹ́nìkan tó lè pariwo jùlọ sọ pé tiẹ̀ ó ṣe é ṣe. That your own shall be possible. Tell it to your neighbor. amen. Amen. wọ́n láì kó orin kan tá a máa ń kọ́. I like it. bí a dára kò ní bàjẹ́ o. That it shall be well. ó má ṣe bàjẹ́ ni mo ṣe wá o. àbí torí kí lẹ ṣe wá sà. Because of what are you kí here? lẹ ṣe wá mọ́mì. kó má bàjẹ́ kò ní bàjẹ́ ní ayé yìí sà. It shall not be destroyed. ẹ wo bí. Look ẹ at. fi ọkàn yín balẹ̀ sínú Jésù. Put your mind at rest in Jesus. ó sí agbára Ọlọ́run ọ̀ká kò ní dá láéláé. What the power of God cannot do, it will not create. òsì tó dá. There's tí nothing agbára rẹ̀ ò lè control. His power could not control. ìbò kan lè wà. That one person has to- nígbà tí wọ́n bá ti wọnú Jésù ó ti di ẹ̀dá tuntun. Enter Jesus, you are a new creature. Bíbélì wípé And the Bible says, àwọn tó wà nínú Jésù those that are in Jesus, wọ́n di ẹ̀dá tuntun. they have become a new àtijọ́ all things ó ti kọjá lọ. has passed away. ohun àtijọ́ ni ìgbólé wa. Because of our household is all things. ohun àtijọ́ ni májẹ̀mú tí ń control family wa. And the all things is the plan ohun àtijọ́ ni èkó ìran wa. the cause of our generation. ohun àtijọ́ That all things ó ti kọjá lọ. has passed away. bóyá òun là kankan kọjá lónìí. Maybe you are passing through something today. òní náà ni òpin máa dé bá ìṣòro náà. May an end come to it. number 4. Ẹlẹ́kẹrin. amen. Amen. mo lè pè ní lára àgbà tí mo ń sọ bọ̀ kí n pè ní number 5. I can call it. Jesus is the solution to all problems. Jésù ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro. amen. Amen. Jésù nìkan ni. It's only Jesus ó ní ọ̀nà àbáyọ. is the solution. ọ̀rẹ́ mi gan ló kọrin yẹn. One of my friends sang the song ó ní ọ̀nà àbáyọ mo sáà ti mọ̀ ọ́. that have known the solution. Jésù Kristi ọmọ Ọlọ́run. That Jesus Christ is Son of God. ṣebí wọ́n sá lọ́nà àbáyọ. You are the solution kúrò nínú ọ̀fìn ayé gbogbo tí mo wà yìí. from all problems of the world. ẹ̀ka ló mi ó ṣe ọ́ o bàbá. Pity me. ẹ parí ẹ gbà tẹ ẹ mọ. amen. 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 ẹ̀ka ló mi ó ṣe ọ́ o bàbá kí o ṣe mí lógo. Show me mercy and glorify me. ọ̀nà àbáyọ nìyẹn. That's the solution. I can remember 2006. Mo lè rántí ọdún 2006. I was sick Mo very well. ṣàìsàn gan. Too much. Tó pọ̀. mo rántí mo wà lórí pẹpẹ báyìí mo sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. I was on the altar speaking like this. ohun tí mo mọ̀ ni pé What I could remember was, mo kàn sọ pé praise the Lord. I just said praise the bí mo Lord. kankan mọ́. I don't know anything again. àti mo ti dọ́ọ̀sì yìí. No, I found myself in the hospital. èyí mo kàn wá pé mo kàn ní bójú mi kan dúdú. I just saw everything blank. gbàtí mo máa yájú. When I opened my mo eyes, kọ́kọ́ yájú first week. I opened my eyes the first week. mo wo bá ìbọ̀yá mo tún díjú padà. I closed my eyes again. gbàtí mo wà ń bẹ̀. I was there. ọjọ́ kìíní mi mà. The first day gbàtí I tó ṣe ni ìyàwó mi sọ pé ìjẹ́talẹ̀ ti wà ń bí o. that you have been here 3 days ago. èmi I say hi. ó ní ìjẹta. 3 days ago. ẹni tí mo kàn mọ́ ni pé The only thing I could remember is dókítà yẹn wá mo gbọ́n tó sọ. I heard the doctor say, ẹ wọ pastor wọn respond this is treatment yìí. Pastor is not responding to treatment. ó ní operation la máa ṣe fún So wọn. we are going to perform operation surgery on him. so amen. Amen. ẹ gbà tí wọ́n fún Jésù Olúwa. Clap for Jesus our Lord. amen. Amen. you are welcome sir. ẹ káwọ sir. thank you sir. amen. Amen. ẹ bá pàtó fún àdáde wọn ti wọlé Clap fún ẹ for tẹ́lẹ̀. the life of. amen. Amen. ẹni yẹn sọ pé operation la máa ṣe fún wa fún mi. And the person was saying that they are going to do operation on that day. sẹ́rí mo kàn rí pé ọwọ́ mo kàn sùn báyìí. I just slept mo wá lajú. and I opened my eyes, wọ́n mi gbádùn. but I was not mo wá rí open. bàbá kan tí ń bọ̀. And I saw a man Jésù coming. dàkílọ̀ ń sá kiri fún. Jesus is good. Why are you running? Bàbá yẹn And the ó wọ man white. was in white robe. but it's not exaggeration o. Kì í ṣe àsọdùn. amen. Amen. white ló gbogbo aṣọ tó wọ̀. Everything he put on is white. ọdẹ èdè fìlà kékeré sórí báyìí. I was small cup. ọkàn bọ̀. And was coming towards ọkàn me. bọ̀. Was coming towards me. àwọn èèyàn dẹ̀ dúró tì mí. mo á bẹ̀ tó àwọn èèyàn pé sẹ́yìn ní bàbá yìí pé. I want to call the attention of bẹ́ẹ̀ni people. hospital máa ń wà báyìí. Bed of hospital the way it is. so
ọwọ́ bọ̀ bí pé ibi tí àmọ́ mi jókòó sí kéèyàn wá máa bọ̀ báyìí ẹ̀gbọ́n ṣé yóò gorí àga yìí. mo wá fẹ́ máa pè wọ́n pé bàbá yìí má fẹ́ tèmi mọ́lẹ̀ bẹ́ẹ̀ mọ́ bí tẹ́ ń lọ ni èmi rò pé mò ń sọ̀rọ̀ àṣepọ̀ ọgbọ́n tí mo fi ọkẹ́ ìpamọ́ ara mi kọjá lọ báyìí. just pass through my body. mo ti sùn lọ nìyẹn. That's where I slept off. mi máa kankan mọ́. I didn't know anything again. ọjọ́ kẹta lọ́jọ́ tán ni mo jí yẹn. The third day was the day I woke. ẹ wá gbọ́n tán ló ṣe mí. Now listen to what they said happened. dókítà nígbà tí wọ́n ṣe scan ó ní wọ́n rí pé kíní kan dì sí mi nínú báyìí. That they saw something beside ní ẹ̀ ló dààmú mi. that thing just scattered itself. bàtí mo wá lajú tára mi balẹ̀. And when I torí bàbá yẹn gbanú ara mi kọjá. because if ẹnìkan wà bí olúwa yóò kọjá lára rẹ. you shall pass through your life today. àṣẹ olúwa ni. Not knowing it was God. ọba àwọn ọba. The king of kings. àdìfọ́kẹ́ ń balẹ̀ yóò bí ọwọ́. I said put your mind at rest, he will visit you. dókítà yẹn wá sọ fún mi pé. And the doctor told me. 2006 owó ní yìí báyìí ó ní bí 50,000. Always we said like that we should go and look for 50,000 naira. pé ẹni a máa fi ṣe o. That's ṣe ìgbà lè fi chájì pé kí n lọ fi wówó yẹn pé ọgbọ́dọ̀ ju 3 days lọ. Wasn't be more than. wọ́n á ní kí ló wà bẹ́ẹ̀. I said what is that is inside of ó it? ló lè dàbí òkúta. So it could be like stone. ó lè dàbí nǹkan dọ̀tí sá. Like ó náà bá yọ jáde ní family doctor wa sẹ́nu. Was a family doctor. ó ní mo ti gbọ́. I said I had it. wọ́n á padà lọlé. And I went back home. wọ́n wá mú kọ́ọ̀pù. And I called. wọ́n á bò mí nú ẹ̀. And I took up and I placed water inside of it. wọ́n wá bu ìpẹ́. And I gathered. wọ́n wá bù nú ẹ̀. And I put sand inside. wọ́n wá kú bọ̀. And I gathered everything again. ọwọ́ pọ́n bí gọ́tà. And it's now dirty like one in drainage. bí o ní o ṣe rẹ́ o. I'm not saying you should do that. wọ́n á ní òkúta tí ń bẹ nù mí yìí. The stone inside of me. òkúta eléyìí bá ti débẹ̀ kí wọ́n kú bẹ́ẹ̀. If this one get there, the one is inside should leave me. I drank the one I just do. ẹ bá sọ kankan mọ́. And I pàtó was pé just, ọdún méjì. after 2 years, mo padà fojú kan dókítà. I met the doctor again ọwọ́ à ń bínú. and was annoyed. pásítọ̀ ẹ̀ńgbà tá a sọ̀rọ̀ mi kẹ́ wá lọ sí lọ́sítù bò. When we said you should come and you went to another. wọ́n lè ṣe ẹ̀ka ó lè rán ni. I said I didn't do anything. He said it was a pàtẹ́wọ́ fún Jésù. clap for Jesus. ẹ jẹ́ kó fọ́tò yà. You better take wọ́n your. lè ṣe ẹ̀ka mẹ́bọ̀ tí ọba dá yín lójú ẹ̀jẹ̀ tó ṣe. If you are not sure, let me ṣe ìgbàgbọ́ do it again. And he scanned it again. orí mi gbàgbọ́ pé Because I believe. ẹni tó dá mi He that created me. ó ní agbára lórí gbogbo He kan. has power over all. òkúta lé òkúta bọ́ta. Stone set out stone. ẹnìkan wà bí. There is someone. àìsàn tí ń bẹ nínú àgọ́ ara rẹ yẹn. Sickness in your ó lọ body. gbá ìwòsàn. In Jesus' name. ohun tó wù kán ti sọ lórí ẹ. Anything they have spoken on náà dókítà ti rí sí ẹ. that doctor has seen tí through. wọ́n wá sọ pé ló máa bá ẹ. And they said that's what we kill. lónìí. Today. àṣẹ ìwòsàn. Authority of látòrí pẹpẹ. from the altar. lórúkọ Jésù yẹ kó wọlé yẹ. ìgbàgbọ́ ni kò mú wá báyìí. You should come with your faith. bíbélì wípé. And the Bible says èyí oníyèméjì. that a double kò lè rí kankan gbà lọ́wọ́ Ọlọ́run. and not receive anything from tó God. o bá ti ṣiyèméjì. If you are not double-minded, ó ní yóò dáhùn gbogbo àdúrà. he shall answer the jẹ́ ká prayer. béèrè nígbàgbọ́. Let's ask him àwọn faith. tó bá ti nígbàgbọ́. People that ask faith. sẹ́ni pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ojú òní tì í. Anyone that asks faith shall not be put to shame. lójú tí yàn. It does not put one to shame. ó ní solúsàn gbogbo àìsàn. It is the solution to all sicknesses. mo ti ń sọ̀rọ̀ lọ àwọn kan tí wọ́n gba ìmúláradá tí wọ́n And fẹ́ the yọ. people are healed already now. ó ní solúsàn fún gbogbo àrùn tó lè máa ṣe yàn. All diseases. ẹ̀dùn kéyìí ti kú sílẹ̀ báyìí. For one to have died, ọwọ́ rẹ̀ lè gbé yẹn dìde. his hand can take one up. ìyá yẹn fi ọmọ rẹ̀ ní kábọ́ọ̀dù. And the woman named the child Ichabod. ṣùgbọ́n torí pé ọmọ yẹn ò lè gbàdúrà mọ́. Because the child could not pray again. ìyá náà gbàdúrà. And the mother could not pray. ibẹ̀ náà ni ìtàn ìran wọn parí sí. And there their generation ended. àgbọ̀ngbọ̀ ọmọ ọmọ nínú We bíbélì. never heard of the child again. in the Bible. ìkábọ́ọ̀dù. Ichabod. ìyẹn ni pé ògo ti sọnù lára And rẹ̀. glory has been departed away. ẹjọ sá ẹnìkan ìyá rẹ̀ tún orúkọ rẹ̀ yí padà. There's someone that changed Jabez. bẹ́ẹ̀ni pé Jábésì sì ké pe Olúwa Ọlọ́run Ísírẹ́lì. That Jabez called on God of Israel. Olúwa sì mú gbogbo tí Jábésì béèrè sẹ́. And God fulfilled all he ó ní asked. Olúwa wọn ọba jẹ́ sí
sọ agbègbè mi bí ńlá. Enlarge my coast. kí èmi kó má rí bí. And for me not to kí experience èmi kó evil. má rí ìbànújẹ́. And not to have sorrow. olúwa sì mọ owó tí Jánẹ́sì béèrè. And everything. ọlọ́run tó fún àdúrà wa láàyè. And Lord our answer prayer is here. ẹni tó wá bá lónìí. The one you've come to today kò kì í dójú tì. does not put one to shame. ẹni tí mo gbẹ́kẹ̀lé. He that I rely upon ìdánìkulẹ̀. does not fail man. ẹni tí mo gbójúlé. The one I rely on ìdójú tì ni. does not put one to ó shame. bẹ lẹ́yìn mi. He is on my back. kò jẹ́ padà. Never go ó back. bẹ níwájú mi. He is before bí me. akọni ogun. Like a mo ní mighty man of God. Jésù. I have ọkàn Jesus. mi balẹ̀. I have my rest. olóòlùwà. have God. ẹ̀rù mi tán. And my fear is ẹ̀rù gone. rẹ gbọ́dọ̀ tán. Your fear must be gone. Jésù nìkan ló sọ bẹ́ẹ̀. It's only Jesus that says gbogbo agbára ní ọ̀run àti láyé. all power in heaven and earth has been given unto me. kò sẹ́ni tó lè lanu sọ orú ẹ̀sà. There's no one that could say that. Mósè sọ bẹ́ẹ̀. Moses didn't say that. bẹ́ẹ̀ ni Jódè Èlíjà sọ bẹ́ẹ̀. Elijah did not say that. ọjọ́ tí Èlíjà kúrò Jésíbélì. The day Elijah heard Èlíjà of sá lọ. Elijah ran away torí kò ṣe gbogbo agbára lónìí. because he was not with all power. ọjọ́ tí Èlísà The day Elisha ó kúrò. that ó ní ọmọ àníyàn ti ránṣẹ́ wá kó wá gbé orí mi. that he has sent for me to be bíbélì there. wípé And the Bible says Èlísà náà lu agbára ẹ̀. Elisha used ṣùgbọ́n kò ní gbogbo agbára. he didn't have all his power. He died. wọ́n ṣe It was ibojì buried. rẹ̀ wà mẹ́. And the grave remained. kí á lè bá a mọ̀ pé gbogbo agbára ní Jésù ní. For us to know that Jesus has the power, died and resurrected. Clap for him. He has power to heal all sickness. Ó ní agbára láti wo gbogbo àìsàn sàn. If any place paralyzed in your body, he can heal you. Tí agbègbè ara kan bá kú rírì tí ò bá ṣiṣẹ́ mọ́, ó lè wo ẹni sàn. Forget about the idols of your family, they can do nothing. Gbàgbé nípa ètò wà nínú ọ̀ràn rẹ̀ wo lè ṣe Idols. àwọn òrìṣà ọ̀ràn rẹ̀. They can never harm you. Wọn ò lè ṣe ibi sí When ọ. Jesus is with you. Tí Jésù bá wà pẹ̀lú rẹ̀. Bíbélì wípé bí Olúwa bá wà fún wa, ó ní ká ní yóò kojú ìjà fún wa. For us who shall be against Ẹ̀yin us. àyànfẹ́, Beloved, I want to round off my message. mo fẹ́ mú ìwàásù ìdánù. All the children of God are free from devil and death. Àpò àwọn ọmọ Ọlọ́run ló di òmìnira lọ́wọ́ ikú àti lọ́wọ́ ẹ̀rù rẹ̀. The last one to escape from Ichabod curse. Láti bọ́ lọ́wọ́ ègbò Ichabod. Give your life to Jesus. Ó fi ayé rẹ̀ fún Jésù. Ẹgbẹ́ inú ìdílé tá ti bí ọwọ́ kì í ṣe rere mẹ́. In the family that they don't prosper. Ó sọ tèmi fún yín lánàá. I told you of my story yesterday. Bóyá ìdílé tí a ti bí ọ, wọ́n ti rò wọ́n pé wọn ò lè dókè. And your family they bring to that they never get to the top. Wọ́n ní kó wá bá ẹni tó lè ṣe. You are the one to come to the one that can do Is it. the solution to all problems. Ó ní ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro. Jesus can change your story to glory. Jésù lè yí ìtàn rẹ padà sí òkú. Anything the enemy has collapsed in your life, God can rebuild it. Gbogbo tí ọ̀tá ti mú wálẹ̀ ní ayé Ọlọ́run lè That is ṣàkóso. how Jesus is working. Bí Jésù ṣe ń ṣiṣẹ́ lè yí. Ẹ wo bí mà. Lókè. Kò sọ́nà àbáyọ mìíràn. There is no other way out Àfi kò fa yé ẹ̀ fún. than for you to give your life to Ẹ him. wo mìíràn tí. Look at me. Ẹ̀ka Jésù ti kú tí yè. Accept Jesus death and life. Má lè tẹ̀lé Jésù bí bàtẹ́ yẹn wọ́n lẹ́kọ̀ọ́ táwọn I love the song they Yóò mẹ́ sọ gan mo ṣe ń bọ̀ ọ̀rọ̀ yẹn. when I was listening. Amen. Amen. Orin yẹn ní agbára sà. The song is powerful. Má gba Jésù bí bàtẹ́ yẹn kó tún máa fẹsẹ̀ ṣeré. Don't accept Jesus and still be playing Kò with ní sin. lè ṣiṣẹ́ tó yẹ kó ṣe nù It ayé. won't work the way it's supposed to work in your Ọgbà life. Jésù tó ń ṣàgbèrè díẹ̀díẹ̀. You accepted Jesus and still Ọ̀sàgbà Jésù tó ń mutí. and you accept Jesus Ọgbà and Jésù still ọ̀dàlẹ̀. and you accept Jesus Ọgbà existing Jésù ọ̀ ń parọ́. and you accept Jesus Ọba kí yẹn láàárọ̀ kan lọ wago ni. and if you are greeting the man they should go and Ó lè jẹ́ òru lọ sọ̀rọ̀ it yẹn. may be you are speaking of Ọgbà Jésù tún wọnú ẹgbẹ́ òkùnkùn. and you accepted Jesus you enter Ó the ní lọ bẹ́ẹ̀. you cannot go that way Bíbélì wípé and the Bible says Olúwa kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. God cannot hear a sinner Ṣùgbọ́n tí ẹnìkan bá jẹ́ but olùfọkànsìn, if that one is a worshipper Olúwa máa ń gbọ́ tiẹ̀. the Lord hear it there. Ẹni tó sọ̀rọ̀ yẹn ò tí ì tẹ̀lé Jésù rí o. One that hears Jesus that have never Àti followed him. àwọn béèrè What I wọ́n ní said. kí ló rí sí ọkùnrin tó lówó ọ̀sán yìí. What did you see to the man that Èmi ọmọ I don't know ṣùgbọ́n ohun tí mo sábà ní pé but what I know is that Olúwa kì í gbọ́ ti the ẹlẹ́ṣẹ̀. Lord does not hear a sinner. Bẹ́tẹ́nìkẹ́ni bá jẹ́ olùfọkànsìn. That even is a worshipper Ẹ̀yin àyànfẹ́ beloved tí ẹ ó ṣe é ṣe. your own shall be possible Ṣùgbọ́n but gba Jésù. accept Jesus Gba Jésù o. accept Jesus Ilẹ̀ ti sú lọ́wọ́. a night is coming already Anytime from now the trumpet can sound. ìgbàkúgbà sì sin ìpele ìdún Ìgbé àdósà. Àwọn tí àwọn kan ò ní lè lọ. and some people don't be make it Àwọn òkú nínú Kristi wọn kọ̀kọ́ jíǹde. and the dead in Àwọn kan ò ní jí.
rise. Some people will not rise. ẹ wò mí. Look at me. ẹ gba Jésù ká ẹ lè bá dé ìjọba. Accept Jesus for you to get to the kingdom of God. wọ́n gba Jésù kí o tó fàyè sílẹ̀. Accept Jesus before you die. tí ikú bá mú ọ lọ ìwà tó ṣe kò ní sí mọ́. If death comes, there is a dákun solution. o kò máa ń sí lọ́rùn. Please, wọ́n ìbẹ̀bẹ̀ lọ́rùn. does not go. Lord, I'm sorry. They don't beg. I don't know it's a sin. Bí ọmọ pẹ̀sẹ̀ ni. Forgive me. Ẹ dáríjì mi. There's no forgiveness after death. Kò sí ìdáríjì lẹ́yìn ikú o. Yeah. Bọ́bẹ̀. There is no forgiveness Kò sí ìdáríjì after death. lẹ́yìn ikú. Give your life. Fi ayé rẹ fún. This end time. Ayé òpin ni. Preach the gospel without fear. Wàásù ìrere láìsí ẹ̀rù. Amen. Àmín. The time is not in our side again. Àkókò kò sí fún wa mọ́ ọjọ́ tí. Amen. Gbogbo nǹkan ti ń sáré lọ. Everything is fast now. Please. Ẹ jọ̀wọ́. Ẹ gba Jésù. Accept Kò Jesus. sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé. There's nothing that can happen now. Gbà á. Accept it. Yóò ṣàánú ẹ. It will happen next Kò year. sí tí ò lè ṣe fún ẹ. There's nothing he cannot do to Kò you. sí tó ń wá lọ́dọ̀ Jésù tí ò ní. There's nothing you are looking for with Jesus. Owó wà Not. bẹ́ẹ̀. He has money. Ọmọ wà ń bẹ̀. He has children. Ìbùkún wà lọ́wọ́ He ẹ̀. has blessing with him. Àlàáfíà pípé. He has perfect health. Ìfọ̀kànbalẹ̀. He has peace of mind. Ìrànlọ́wọ́. Help Ààbò. and protection. Ẹnìkan dá mi lóhùn. Mo fẹ́ mú mẹ́sẹ̀gì mi wá sí Answer me, Judas. Ẹ ká pé ẹjọ́ ta ló dá ayé àti ọ̀run. Who created heaven and earth? Ẹ sọ̀rọ̀ sókè. Speak and speak. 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 Ta ló lágbára jù láyé àti lọ́run. Who is the most powerful in heaven and earth? Akérèdé tó wá ń lọ ọ̀dọ̀ ẹlòmí. Why are you now going to another person? Why you go to another person? Kí ló dé tó ń lọ sọ́dọ̀ ẹ̀ lò? Why you panic because of anybody? Kí ló dé tí ò ń bẹ̀rù nítorí ẹnikẹ́ni? Ẹnìkan only one tó ní àṣẹ lórí ẹ̀mí èèyàn. That has authority over one's life. Jésù ni ẹ má ṣe bẹ̀rù ẹni tó lè para. Jesus said, do not fear the one that can take flesh. Ṣé o tún lè rẹ́ lọ́rùn àpáàdì? But that cannot set to it. Ẹni lọ́rùn àpáàdì. You shall not go to it. Mo pe ọ́tà kọ̀ lánàá mo pa àwọn kan mo gbàdúrà fún wọn. Altar call, I pray Mo for sọ some. gbàdúrà fún wọn. Ó ní. I pray today. Màá tún fún ẹnìkan lórí ọ̀fẹ́ bẹ́ẹ̀ wà lánàá. Give some people grace if they are not around. Gba Jésù. Accept Jesus. Sẹ́ni gbàdúrà ń gbà àwọn àdúrà wa ti gbà. Now pray his answered for our Ẹni tí prayers. àdúrà rẹ̀ ò tí ì gbà kọ́ náà wọ́n sókè. And the one that is prayer is not. Àdúrà rẹ̀ ti gbà. Your prayer is answered Láti Monday. from Monday. O ti rí tiẹ̀ ṣe. Your answer is possible. Tiẹ̀ ti yanjú. Your case is set. Ìwọ kan gbàgbọ́ nìkan. You just believe in it. Solution ni pé fáyé ẹ̀ fún Jésù. Solution is give your life to Di Jesus. ayé rẹ wò. Check your life. Béèrè lọ́wọ́ ara rẹ. Ask yourself, Ṣé mo ní Jésù sá? do I have Jesus? If the question is no, Tí ìdáhùn rẹ̀ bá jẹ́ bẹ́ẹ̀ be kọ́, concerned with him. wá church tó ṣe pẹ̀lú rẹ̀. If the question is yes, Tí ìbéèrè bá jẹ́ bẹ́ẹ̀ ni, maintain your standard in Christ. dúró pẹ̀lú ipò rẹ nínú rẹ̀. Ẹ wo bí? Look at Anytime from now, ìgbàkúgbà láti ṣe lọ. nobody can guarantee you can see tomorrow. Kò sẹ́ni tó lè mú dá ọ lójú pé ó rí ọ̀la o. That's why our father say tomorrow may be late. Ìtorí ẹ̀ làwọn bàbá wa ṣe máa sọ pé ọ̀la lè pẹ́ jù. Ọ̀la lè pẹ́. Tomorrow Nobody knows tomorrow. kò sẹ́ni tó mọ tí ó ṣe Nobody lọ́la. know the next 5 minutes, 1 minute. Kò sẹ́ni tó mọ tí ó ṣe lẹ́yìn ìṣẹ́jú kan. Amen. That's why ọgbọ́dọ̀ sí àtúnṣe lójoojúmọ́. You must make corrections every Ẹ dìde day. lórí ẹsẹ̀ yìí. Stand to your feet. Ẹ dìde sà. Rise to your feet. Ẹ dìde gbogbo nǹkan tí mo ṣe mo time ara mi sí. Everything I'm doing, I'm timing Báyìí myself. mo fẹ́ parí mẹ́sẹ̀gì náà ni. There is a time I want to Obi look at. ọ̀nà ńlá fún ẹ lórúkọ Jésù. Your way shall be open, Jesus. Ṣe àtúnṣe mọ̀mọ́. Make corrections. Ṣàtúnṣe ibi táwọn lọ ló ṣe pàtàkì jù. The where we are going is most important. Ibi yìí ayé eléyìí. This world, Ṣé ọkàn bẹ̀? there's nothing there. Ẹnì kankan máa sọ̀rọ̀ please let us be silent everywhere please I beg you. Ẹ jẹ́ kí ìdákẹ́jẹ́ kó wà. Ẹ wo bí kò sí Okay. kankan bẹ́ẹ̀. There's nothing there. Òfo That's bẹ́ẹ̀ni bí emptiness. asán lórí asán. That Oníwàásù vanity pé asán. upon vanity all is vanity. Bẹ́ẹ̀ni ní mọ́tò mẹ́wàá. If one has 10 Olùkọ́ cars, mẹ́wàá lẹ́ẹ̀kan náà. you will not ride the 10 at once. Ẹjọ́ sọ àtẹ̀yìn bá kọ́lé márùn-ún. If one has 5 Ilé houses, òṣòwò mọ́tò ní márùn-ún lòun ó sùn sí. before they break, they say you will sleep in Hey. 5 houses. Mọ́mí wa kan lọ ya wèrè mi. They are what man said is Ọ̀dà kéèyàn wá ní mọ́tò mẹ́rin. as one Ó should ní not have cars. ẹgbẹ́ mẹ́rin tẹ̀lé mi lọ́nà Ìbàdàn. Now you are going to Tó bá ní díẹ̀ kọ́ bọ́ọ̀lẹ̀ kó tó wọnú kan. when they move a bit. Ó tún ní ẹjọ́. Say wait. Ó tún wọnú kan. Ẹ tún dúró. Wait again.
let me enter. psychiatric hospital ní ìlú ẹ̀fọ́ ọmọ gbé. They are going to. lọ́dà ní bọ́ọ̀gà wa ti yà Say, boss, so there's something. ẹ wo bí sà. Look at me. sí kí ni àwa lé bẹ̀ náà. What are you now chasing? bó o lè jẹjẹ nu ara ẹ You lọ. cannot eat more than your mouth. ẹ wo bẹ̀ ọ́ ni. I beseech ẹ you. tètè wá ìjọba ọ̀run náà. Seek first the kingdom of àti God. òdodo rẹ̀. And the ètò righteousness. òkú èmi ò fún yín. The remaining one shall be gbogbo given. làwọn akọ́kọ́ wà. And you are okùn worship. owó okùn lé okùn mọ́tò okùn aṣọ okùn bàtà okùn gbogbo nǹkan. sọ̀sùn tó o bá ti wá ìjọba ọ̀run But náà. when you seek first the kingdom of gbogbo ẹ̀mí God, Jésù ó fún ọ. the remaining one shall be given unto you. mama ẹ gba Jésù. Accept Jesus. ẹ gba Jésù. Accept Jesus. òfin ayé súnmọ́lé. End time is near. òfin ayé súnmẹ́tílé. òní gbàgbọ́ lọ́múra. kábàámọ̀ mọ́ bàjẹ́ tí ẹ ń gbà tí Jésù bá dé. To regret. ó lè ládé aláyọ̀ ní Jerusalem tọrọ. Jesus. Jerusalem tọrọ. orí ni ìlú mi. Oh my sin. ilé mi ti bá kú ẹkùn ìbùkún ni. ẹ wo bí the people are struggling to go to Jerusalem now. Tí o máa fi lọ sí Jerusalem tó. àwọn èèyàn sáré wọn lọ Jerusalem ti ayé. They are going títọrọ kọ́. out of the heaven. ìyẹn ló ṣọ́ra jù. That one is best. ayé ìyá lọ ọ̀run nílé mà. This one we have. ẹ gbàjẹ́ sáájú yín. Close your eyes. olúwa gbogbo tí ò ní jẹ́ rí ọ ní ìkànnì. Not everything that we know. àdúrà mẹ́rin ni mo mú wá. I come with one prayer point. ìkànnì. This one of them. gbogbo tó lè dí mi lọ́wọ́ kí n dé ìjọba ọ̀run. Everything that can block my ways to olúwa gbà kúrò lọ́wọ́ mi. Lord, take it them away from me. ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà. Youth pray. ẹ̀yin màmá wa ẹ gbàdúrà. Our mothers pray. ẹ̀yin dáàdi wa ẹ gbàdúrà. Our fathers pray. gbogbo tó lè dí mi lọ́wọ́. Everything that man. tí ìfẹ́ ní fojú rí Kristi ní I ìkànnì. not to seek kí Christ. n bá káàbọ̀ ọmọ ọ̀dọ́ rere. That's how I should. olúwa gbà lọ́wọ́ mi. Lord, take them away. olúwa dúró. ẹ ṣé o ẹ ṣé o ẹ ṣé o God bless you. Thank you. That's why you understand the message. Òun kọ́ tí ó dé mí lọ́nà iye mẹ́ta lọ́kàn bá mi mú kúrò. Open your mouth very well, sir. Ẹnu yín dáadáa. Jí kàkúndé bó máa sún dayaba. My father, my God. Gbogbo tó lè dí mi lọ́wọ́. In Jesus' mighty name we pray. Bí Olúwa ti fi hàn mí nìyẹn. As the Lord is revealing to you, close your eyes. Ẹ tẹ́wọ́ báyìí. Open your eyes. mi ò ní gbàdúrà. Olúwa sọ fún mi pé Paul sọ pé kàn ṣe bí tí mo sọ fún The mi. Lord said, Kọ́ wa máa gbàdúrà this lọ. way and be praying. Mo ti dé. Now he has come. Ẹsẹ̀ wọ́n báyìí. Open your hands this way. Lọ́la àwọn 21 wà bí tó òun bẹ̀. 21 Torí pé ọkàn wọn gbọ́ bẹ́ẹ̀ òun wá tó orúkọ wọn kọ sínú òwe yìí. The Lord is Ẹsẹ̀ wọ́n báyìí. Ẹsẹ̀ wọ́n báyìí. Open your hands Ẹsẹ̀ this gbogbo way ẹ̀ṣẹ̀ yín bẹ̀. and just cry. Ẹ jẹ́wọ́. Confess everything. Ọlọ́run ti irú tí mo jẹ́ ní ìsàkà mi. This myself. Ìṣẹ́jú kan ní Forgive just me. 1 minute. A minute for that. Olúwa mo máa ń ṣe báyìí. Lord, I do this thing. Wọ́n máa ń bínú jù. Though I am not Alárànkàn ní mí. Ní ìtètè dárí jẹ́yàn. is I don't forgive easily. Mo yan odi kan. Though I grudges, I hold Mo grudges. sí àgbèrè. I'm fornicator. Mi ní sí bẹ́ẹ̀ mọ́. But I will not do so again. Ẹ tẹ́wọ́. Open your Ọ̀yá hands. ẹ̀sọ́ Jésù ẹ máa sọ ẹ máa Lord sọ ẹ máa Jesus, sọ. I'll be confessing. Ẹ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín. Confess. Èmi náà ń jẹ́wọ́ tèmi báyìí. I'm confessing my sins. Gbogbo tí ò ní jẹ́ àrí Kristi ní ìkànnì. Everything I will not allow to Ọjọ́ tá a bá pàdé ní yàrá òkè. Any day we make, Ayọ̀lé la máa yọ̀ ọjọ́ we náà. are going to be rejoicing. Tá a bá fojú kan àwọn bàbá tó ti sun yẹn. When you see our fathers and our sons, Àwọn tí wọ́n ti parí eréje wọn síbi tó dára. finish their call. Ẹsẹ̀ wọ̀ yìí kẹ́ gbàdúrà. Open your hands and pray. Thank you. Ṣe Jésù. Thank you. Ṣe Just a minute. O kò ìṣẹ́jú kan. Seconds. Ìṣẹ́jú kan. In Jesus' precious name. Orúkọ Jésù. Ọlọ́run wa. Our God. Èmi àti àwọn ọmọ rẹ̀ àgbà níwájú rẹ̀. And your children are before you. Àbí ọ pé kó dárí àwọn ẹ̀ṣẹ̀ wa jìn wá. We beseech you to forgive our Títí sins. a mọ̀. We want known Ìdá àti ẹ̀ mọ̀. and unknown. Mo kó gbogbo àwọn èèyàn rẹ̀ àti èmi wá síwájú tí a lò. Bring everyone before you and Olúwa answer. fi àánú gba ọkàn wa là. Lord, save our soul with mercy. Olúwa ní ìkẹyìn Olúwa jẹ́ á rí ọ o. Let us see you at the end. Ìjọba ọ̀run lè rí onígbàgbọ́. Olúwa jẹ́ á dé bẹ́ẹ̀. God is here. Let us get it. Olúwa ikú rẹ lórí wa má jọ̀ọ́ já sásán o. Let us don't let it be in vain. Ọ̀nà yìí Olúwa jẹ́ ó máa yé wa sí i. Let us understand this. Jẹ́ kí ọkàn wa máa wá ọ. Let your heart. Tá a bá wá Olúwa jẹ́ á rí ọ. Let us see you. Dá iná ìgbàgbọ́ sínú wa. Kindle fire of faith Bí in ìpè us. bá dún. When there's calling, trumpet Láti sound. pé Olúwa bá dún láyé yóò sì fò lọ. When trumpets shall be Kì shown. í mọ́lẹ̀ ọjọ́ títún yóò sì dé. And the
light of the day shall come. Bàtí àwọn ọmọ ìgbàlà àtọ̀bà kójọ pọ̀ sókè. Son of salvation. Bàtà bá sì gbókọ̀ lọ́rùn wọn wà bẹ́ẹ̀. Rose shall be called of your Bàtà bá orúkọ lọ́rùn. Bàtà bá orúkọ lọ́rùn. Bàtà bá orúkọ lọ́rùn. Nípa orí ọ̀fẹ́ nìkan mú wa bẹ́ẹ̀. Olúwa ń gbà tí ọ máa ń porúkọ àwọn àyànfẹ́. all one disgrace call of your God. Olúwa jẹ́ àwa mẹ́. Let us be there. Nínú òwe yìí má jẹ́ gbórúkọ ọwọ́ parẹ́ mẹ́ o. Let our names be Olúwa Jésù. like glory to your name Jesus. Olúwa wa. In Jesus' name. Àtẹ̀wọ́ fún Jésù sá. Laugh for Jesus. Amen. Amen. Wọ́n fi ọ̀rọ̀ kan sínú ọkàn mi. Something is placed inside my heart. Ẹ̀yẹ́ yẹn 14 lẹ́ní. And it belongs to 14 people. Ọkùnrin méje obìnrin méje. 7. Ẹ ṣe àmì tẹ̀lé. Say amen after it. Ìyanu wákàtí mẹ́rìndínlógún. And 24-hour miracle. Ó yá gbá. Ẹni yẹn sọ pé níwòyí ọ̀la. The person by this time tomorrow. Ọ̀wọ́ yóò dọ̀pọ̀ ní Samaria. There shall be abundance. Òsì tó takò. There's nothing that went against. Ẹgbẹ́ ọwọ́ sókè. Raise your hands. Níwòyí ọ̀la. By this time tomorrow. Ọmọbìnrin kan láti òkè yẹ. A woman from that top. Níwòyí ọ̀la. By this time tomorrow. Àwọn bàbá wa lórí pápá. From our fathers and daughters. Níwòyí ọ̀la. By this time tomorrow. Ìyanu tí yí ayé rẹ̀ What padà. Allah transform us now. Ó yẹ gbà. Ẹ gbọ́wọ́ sókè. Raise your hands up. Ẹ̀mí jẹ́ríkà pé. I'm going to shout this 7. Orúkọ Jésù. The name of Jesus. Orúkọ Jésù. The name of Jesus. Orúkọ Jésù. The name of Jesus. Tó bá ti pẹ́ méje. When is 7. Olúwa fi ọwọ́ kàn mẹ́. Lord touch me. Gbogbo ayé mi ó ṣẹ́. Let my battle be. Wọ́n yá lọ. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Yes. Olúwa fi ọwọ́ kàn mẹ́. Touch my life. Olúwa fi ọwọ́ kàn mẹ́. Touch me. Olúwa fi ọwọ́ kàn mẹ́. Touch me. Kí gbogbo mi ó ṣẹ́. Let my battle be clear. Yes. Jésù Olúwa wá. In Jesus' name. Yes. Ọwọ́ ìyanu ti ń lọ The báyìí. hand of wonder is moving. Ọmọbìnrin sàmì. This woman say me. Ọ̀pọ̀ tí wọ́n ta ọ́ látọjú àlá. Arrow shot into you from your dream. Èyí tó wà ṣiṣẹ́ lójú ayé. It's working physically. Wọ́n ṣe àmì. You say amen. Gbogbo èèyàn ṣe àmì. Everyone will say amen. Ẹ wá sọ pé fàyà. You say fire. Lórúkọ Jésù ó yẹ jáde. Yes. Friday. Yes. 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 Olúwa ló fẹ́ tọwọ́ bọ́lú ojú ẹnìkan ṣiṣẹ́ láì. He wants to enter into someone's house. Olúwa ní àlàkàlà ni màá là. That he has bad dreams. Bí òṣùgbọ́n tó di ojú báyìí. That when he close Ọmọ rí ìkúrì. I see parties. Ẹgbẹ́ ọwọ́ sókè. Raise your hands. Ẹjọ́ ẹ pariwo. You are going to shout. Orúkọ Jésù. The name of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. All of Jesus. Ọfà òkùnkùn nínú àgọ́ ara mi. All darkness in my body. Jáde. Ó yẹ àdúrà. Yes. Ẹ̀jẹ̀ Jésù. Ọfà òkùnkùn. Out of darkness. Sọ̀rọ̀. Clouds. Ẹ sọ̀rọ̀. Speak, speak, speak. Ọfà. Arrow. Jáde. Clouds. Ṣìnú. Clouds. Ó yá. No, no. Jáde. Clouds. Jáde. Clouds. Jáde. Clouds. Jáde. Clouds. Jáde. Clouds. Jáde. Clouds. In the name of Jesus. Jésù Olúwa wá. In Jesus' name. Ogun tá ò bí máa mi. Ogun tá ò bí mọ́ mi. Ọwọ́. Ogun tá ò bí máa mi. Ogun tá ò bí mọ́ mi. Tọ́lá bá aláwọ̀nú ayé mi. Tóra pa aláwọ̀nú ayé mi. Tọ́lá bá aláwọ̀nú iṣẹ́ mi. Tóra pa aláwọ̀nú iṣẹ́ mi. Tọ́lá bá aláwọ̀nú ilé mi. Tóra pa aláwọ̀nú ilé mi. Tọ́lá bá aláwọ̀nú ẹbí mi. Tóra pa aláwọ̀nú ilé mi. Tó kó mi sí wàhálà. Ó kó mi sí wàhálà. Bàbá lé jáde. Bàbá lé jáde. Ọwọ́. Ogun tá ò bí máa mi. Ogun tá ò bí mọ́ mi. Ogun tá ò bí máa mi.
lé jáde. Ọ̀yà bàbá lé jáde. Bàbá lé jáde. Sọ̀rọ̀. Ní oṣù rẹ̀. Visual. Close your eyes. Yes. Ẹ̀mẹ́ta ni màá pè é. I will call it 3 times. Olúwani ẹ̀mẹ́jẹ ni. The Lord said it 7 times. Mùrìdá pàlí bó fún mi. Maputaliata. Yes. Bẹ́ẹ̀ni. Aha. Yes. Yes. Olúwani ẹnìkan wà ń bí. The Lord said there is someone there. Ọlọ́run jó gbọ́ mẹ́sẹ̀gì yìí. The Lord will allow you to listen to Wọ́n ní this. pé mo rí pé inú gidi ẹ gbé àyàmọ́ ẹ̀ sí. Because I could see the place your destiny inside the tree. Olúwani títí tó fi dé inú pàdé yìí. That the person gets here. Báyé ló wà ní o. Maybe he's here. Ọ̀rọ̀ ni o. Maybe he's there. Torí ọ̀rọ̀ ayé ẹ̀ ti sú mi kó lọ para ẹ̀. But the person doesn't understand it's like committing suicide. Olúwani àwọn ẹ̀mí tó ń jáde láti inú gíná wọnú ẹ̀. The Lord says spirit from the tree entered into it. Wọ́n wá dá òrìjínà àti ẹ̀ gangan sí wọ́n wá dá padà sínú gíná The wò. Lord said his original spirit inside Gbogbo the tí tree. ń bẹ nínú ọkàn rẹ̀. Everything inside his heart. Bí èrè lọ bá ibi ikú ni. If he's working, it's like Ó committing suicide. jókòó bí ikú náà. He was sitting like committing Torí suicide. pé kò sí láàyè. Because he's not alive. Ó tún tí a bá ti ń pè nǹkan yìí lọ́wọ́. When we are calling this sin out, Kẹ́ni ó wá yèdè wájú. the person find his way forward. Olúwalẹ̀ nìkan wà ń bí. The Lord said there's someone there. Orí rẹ̀ báyìí. His head like this. Bí pé wọ́n kọ́ná síbẹ̀ ní sẹ́yìn máa ń gbóná. I see they gather fire inside. Yóò máa gbóná fò. And it's going to be feeling Bí pé heat. wọ́n máa bomi sórí sá. As if they should pour in water. Olúwalẹ̀ That tí a bá ti ń pè nǹkan yìí. when we are calling this, Olúwalẹ̀ méje lẹ́ sọ̀rọ̀. that we are going to speak 7 times. Kẹ́ni yẹn náà wá yèdè wájú. Then should find his space forward. Olúwalẹ̀ nìkan wà ń bí. The Lord said there's someone there. Bí èrè lọ báyìí. If it's working, Àwọn ẹranko ni ó máa sọ̀rọ̀ sínú etí ẹ̀. the animals will be speaking to Yóò máa them. gbóhùn bí ẹran. Will be yelling like this, like Wọ́n dogs. bá wo sọ̀rọ̀ àndì kò ní rí wọn bẹ̀. It looks around, we will not see anything. Olúwalẹ̀ nínú ẹ̀mí náà ti gbé ọfà yẹn dìde. The spirit they raise their Bí ẹni yẹn máa bọ̀ kó déwájú sà. come here. Ẹ̀dúró dáadáa o. Somewhere. Ẹ̀dúró dáadáa o. Somewhere. Tí má ti ní Holy Ghost. Holy Ghost. Ẹ sọ pé fire. Fire. Ẹ̀mí dúró tẹ̀sí gbàgbó. Don't wait to hear the bell. Holy Ghost. Fire. Fire, fire. Fire, fire, fire. Fire. Yes. Fire. Yes. Yes. Fire. Yes. Fire. Wọ́n Stop, stop. ẹ lọ ní àkẹ́jù. You are going the second time. Màmá yìí sọ̀rọ̀. This woman speak. Rètúndé bá ní kakunda yàrá. Obìnrin kan wà bí yìí. There's a woman there. Ó pé ọdún méje báyìí. It's 7 years Tó ti ń gbàdúrà àti ọ̀rọ̀ máa bí. that you have been praying to give birth, but you are barren. Ló wá ní ọ̀já náà sọmọ nínú. They can't do it with your stomach. Ọ̀já. They start gathering. Ibi ọba wà déwájú bì í. Anywhere you are, get forward. Torí pé àsìkò rẹ̀ tó. Because it's your time. Ọlọ́run àwọn bàbá mi tó wà lórí pẹpẹ fẹ́ tú ọ sílẹ̀. God the Father is here to deliver you. Yes, májàmú tó gbé iṣẹ́ ìránṣẹ́ ìdúró fẹ́ tú ọ sílẹ̀. How many that help all this ministry? Ẹ dúró dáadáa. Stand Ẹ up. dúró dáadáa. Stand Ẹ up. dúró dáadáa. Stand up. Ẹ dúró dáadáa. Stand Ẹ up. dúró dáadáa. Stand up. Lẹ́ẹ̀kejì sọ̀rọ̀ olùgbò. Fire. Yes. Fire. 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 God. Yes. Fire. Yes. Fire. Fire. Yes. Fire. Yes. Fire. Aha. Fire. Fire. Yes. Lẹ́ẹ̀kejì olùgbò. Nígbà kẹrin olùgbò. Nígbà kẹrin olùgbò. Nígbà kẹfà olùgbò.
Yes. Yes, Lord. Yes, Lord. Yes. Le truc à parler de son Seventh one, I will now pray this one. You cannot see, will be listening. Shaking your legs. Outside, prepare yourself. More than people inside. There are people inside. You are not having. Yes. Fire. Yes. Fire. Yes. Burn. Yes. Fire. Fire. Holy Ghost. Yes. Loser. Let the fire go. In Jesus' mighty name we pray. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. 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 Yes. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó ayérayé. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó lórí ìjọsọ̀. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Àgbàtọ́ ni ó gbà mí ó dákun bàbá. Yes. Rika kunda panda yabo. Yes, Lord. Remalibo maka kunda yanda halikala. Yes. Emora. Gbogbo yẹn ṣe àmì. Fire. Amen. Sigidi ti bẹ nínú àgọ́ ara rẹ yìí. The statute in your body now. Kí ló ń ṣe bẹ́ẹ̀? What are you doing there? Jáde. Fire. Yes. Holy Ghost. Yes. Well. Yes. Ben. Inde. Bondage. Àìfojúrí tó ń di ọ lọ́wọ́ lẹ́sẹ̀ yìí. Invisible bondage that tie your head. Ṣé àbíkó ṣe fáyà? Oya dá. Loose. Fire. Yes. Burning. Mo pàṣẹ. I agree. Ẹ̀mí mímọ́ o. Old spirit. Ọfà tó mú kórí ẹ̀ mọ́ gbóná. Arrow that makes you to be having severity. Ibi tí wọ́n di ọmọ inú kù. Where you have been tied in darkness. Tí o kàn rẹ́ bí sọ pé kú ló kàn. Now your mind is telling you next thing is. Ẹ̀yin náà jáde ẹ gbọ́wọ́ kan lórí yín ẹgbẹ́ kan lẹ́nu. Outside, place one on the Ẹgbẹ́ head. kan lórí ẹgbẹ́ kan lẹ́nu. Place one. Ẹgbẹ́ wọn yóò wà lórí ẹjọ́ wà nínú. And one your head, one Torí to. bẹ́ẹ̀ máa jáde fún ẹ̀rí tó lágbára. You shall come out for greatest. Àsìkò tí mo ní òtó mi ò lè gbọ́ wọlé gbogbo yẹn gbọ́ Olúwa. Hear the word of the Gbé Lord. ọwọ́ mi Kristi sókè. Praise. Ọlọ́run má jẹ̀mú o. I raise down the Christ to you. Àṣẹ orí pẹpẹ o. Authority of the altar. Mo dúró nínú agbára Kristi. I stand in the power of Christ. Ìdí mo pè yín jáde tí ẹ̀mí máa sọ pé wà lára yìí. And this I call you for the Holy Spirit. Ọwọ́ ìwòsàn látọ̀run kó kàgbọ́ ara yìí. Angel from heaven touch your body. Ìdè
tó dè yìí yóò yọ já. ẹ padà sáyé yẹ ẹ gbọ́wọ́ sókè. Nations. ẹ sáré gbàdúrà kan yìí. Pray this one prayer. ẹ gbọ́wọ́ méjèèjì sókè. Raise your two hands up. ẹ gbà dáadáa o. Pray very well. tẹ bá ti gbà sílẹ̀ ní ọ̀run ó dáhùn. When you pray, God will answer. ẹ wá láláì rí ọ. Don't wá láláì rí ọ. let me come without. Jésù mo wá sọ̀rọ̀ rẹ. I come unto you. Don't let me come without seeing you. ẹnìkan wà bí olúwa ní miscarriage ni wọ́n fi dá ọlọ́lá kó lóko bàjẹ́. The Lord said there's something èrí there. gbé dalẹ̀. They are fighting you. máa bọ́ tàbá yìí. From battle. torí pé olúwa fẹ́ fọwọ́ kàn wọ́n. Because the Lord wants to touch you. kó o má bàa máa gbé kó máa sọnù. For you not to go. lọ́wọ́ rẹ sókè. Raise your hands. mọ̀ ń bọ̀. ẹ farabalẹ̀. níbi o wà kó o tètè déwájú kí n tó pe àdúrà ìdélẹ̀. Come here. ọ̀jẹ̀ wàhálà èrí ọ. sọ́sókè. níbo wà. Jésù wà sọ̀rọ̀ rẹ̀. ẹ sọ́sókè. gbogbo èèyàn dákẹ́ jẹ́jẹ́. Everyone keep quiet. wọ́n jókòó lẹ́wọ̀ lẹ́yìn àwọn àgbàlagbà. Don't sit down except the dúró old ones. dáadáa. Stand right. ẹni yọba ti wá mọ́ máa gbàdúrà fẹ́ lómi. If the person is not coming, we pray for another person. mọ́ bọ́lá pa bí. ogun ẹṣẹ lónìí. Your battle is conquered. ìpàdé ìnínú ẹ̀sìn ìyàwó agbọ́mọ rẹ wá bí. You shall come with your goodness. orí ẹ̀ ni ó tẹnu ẹ jáde. Because testimony shall come from you. ọlọ́run májẹ̀mú o. God of covenant. ọlọ́run tó ṣiṣẹ́ lórí pẹpẹ yìí. God that is working on this altar. ọlọ́run àwọn aránṣẹ́ ọlọ́run bàbá tó wà lórí God of pẹpẹ. the ministers on the altar of God. tó bá ti gbé ẹrù mi kò ní dànù. Now, you shall never perish. mo sọ nípa orí ọ̀fẹ́ Kristu. you are coming here next program. next year you will come with your baby. Ọwọ́ pẹ̀lú ọkọ rẹ̀. in the name of the Father Orúkọ ti bàbá. and of the Son Orúkọ ti ọmọ. and of the Holy Spirit. Àti your case is settled. ọ̀rọ̀ rẹ̀ yanjú. ẹgbẹ́ ọwọ́ sókè ìdílé máa lọ. ẹ ṣe ọwọ́ báyìí. Raise your hands, open it. ẹ gbàdúrà kan ṣoṣo yìí. And pray this one prayer. ẹ̀mí mímọ́ wò. ẹ jẹ́ sáyé sàsọtẹ́lẹ̀ ìsáyé Let me ọmọbìnrin. prophesy this with this woman. ọkùnrin sí àmì. This man said man too. ọfà pò ní ṣe rere tó wà nínú ọwọ́ rẹ yìí. ó yẹ dálẹ̀. ẹ bọ́ báyìí. Raise your hands this way. ẹ pé orúkọ Jésù. In the name of Jesus. Olúwa fi ọwọ́ kàn mí. gbogbo mi ó ṣẹ́. Touch me, let my battle be conquered. ilé ìwòjú ọlọ́run fún ọmọ ẹ sáré wá sí bàbá yìí. People that are looking unto God for fruit of the womb. Olúwa fi ọwọ́ kàn mí. Lord, touch my life. ẹ̀yin dá ìbírí. You that you've never ẹ wojú ọlọ́run fún ọmọ. I'm looking unto God ẹ for fruit of the sábà womb. ìṣẹ́jú kan. Quickly come here in a minute. ẹ pariwo. Shout. Olúwa fi ọwọ́ kàn mí. Lord, touch me. gbogbo mi ó ṣẹ́. All my battle be Oyè àdúrà. Rẹ́sọ̀. speak. Owó àfọwọ́kàn mi. Lord, touch me. Jésù Olúwa wa. In Jesus' name. Ní ìṣẹ́jú kan tó kù kí àwọn akọrin bá mi gbé. Fọwọ́ kàn mí o. Bàbá fọwọ́ kàn mí o. Fọwọ́ kàn mí o. Olúwa ọlọ́run sí yọ. Ó ṣe bẹ́ẹ̀. Olúwa kò fi ọwọ́ kàn mí. Fọwọ́ kàn mí o. Olúwa kò fi ọwọ́ kàn mí o. Ó ṣe bẹ́ẹ̀. Olúwa kò fi ọwọ́ kàn mí o. Ó ṣe bẹ́ẹ̀. Olúwa kò fi ọlọ́mọ rẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Olúwa kò fi ọlọ́mọ rẹ̀. Ó ṣe bẹ́ẹ̀. Ayé mi o. Fọwọ́ kàn mí.
is alive. ní ọdún tí ń bọ̀ Next year, ẹ̀yin àtọmọ yín lẹ máa wá bí. your chief, your baby shall come. lálẹ́ nìkan wà nù yín pé kọ́ lọ ra nǹkan ọmọ. The Lord said there's bí someone mẹ́rin tó bá fẹ́ràn jù. should go buy baby's wears like lálẹ́ kọ́ four. wá kó síbi tí ó ti máa rí lójoojúmọ́. And places where you are going to be saying bí this. olúwa ti bẹ̀rẹ̀ mi ẹ̀ ti wà. The Lord lift up your spirit. ìdè tó dì ọ́ láyé já. It's broken. ẹ padà sáyé yín. Go back to your seat. ẹ wo bí dúró sí bí ó ṣe wà yẹn. Stay where you are. ẹ̀yin tí mo ẹ wo ó ti máa ti sọ fún yín kẹ́ ẹ ṣe. Anything I tell you to do it. amen. Amen. inú ìjọ methodist yìí náà ti train mi. I was trained in this church, Methodist Church. ní 1994 In the year 1994, ọ̀gá mi kan one of my masters lay preacher ní methodist mi was a lay preacher ní Agodi. in Agodi. onímọ̀ máa ń tẹ̀lé káàkiri tí mo It's one ta like mọ́ mínísítà that- káàkiri àwọn methodist church. We minister around Methodist Church then. amen. Amen. orúkọ ẹni yẹn ó is a blessed memory ó ti It's sùn. of blessed memory. Kẹ́hìndé Ọláníran lórúkọ yẹn. His name is kind of He's a very strong man of God. Rasha ẹjọ́ Allah. máa káàkiri ó wá mọ́ fún mi lórí ọ̀fẹ́ Give me the grace then láti mínísítà. to ẹ minister. wo bí ó ti máa ti sọ fún yín bí lónìí ní kẹ́ ẹ ṣe. Anything I tell you today, you májẹ̀mú do tó it. máa gbé ọ sókè. Covenant that will raise you, ò ní wálẹ̀ mọ́ that láyé. will not come down again. agbára tó máa gbé ìbùkún wọnú òdílé ẹ. The power that will take blessings. agbára yẹn máa balẹ̀ ọ báyìí. The power spot against ẹ̀mí mímọ́ o. Holy Spirit. lónìí ni mo dúró nínú ìpè. Today I stand in the calling. mo sọ fún àwọn ọmọ rẹ pé ká mú ọrẹ wá. I say unto your children to bring offering to bíbélì you. sọ pé And the scripture says, olúwa sì sọ fún Mósè. and the Lord told Moses, sọ fún àwọn Ísírẹ́lì kan mú ọrẹ fún mi wá. tell the Israelites to bring me offering. Deuteronomy 25 verse 1. Deuteronomy ǹjẹ́ olúwa mo sọ fún àwọn èèyàn yìí lẹ́yìn tí wọ́n ti dá owó lọ. I say to these people pé ká mú ọrẹ wá. that they should bring èyí ni offering. ọrẹ ìdìdí àdúrà. That was the simple their láti prayer ọjọ́ Monday wá. on Monday. ẹ ṣe àmì ohun tó ti fẹ́nu ara rẹ bèrè. Ask nínú àdúrà olúwa jẹ́ orí lọ́bí ọba sí ọrẹ lọ́wọ́ rẹ sí àmì dáadáa mọ́ wọ̀nyí. àdúrà rẹ ti gbà ó ní ọrẹ o ní ọrẹ o àdúrà rẹ gbà. your prayer is answered. mo sọ tẹ́lẹ̀ I prophesy. bí ọrẹ ti wà lọ́wọ́ yìí As you have offering with you. ìrànlọ́wọ́ tó máa mú ọ yá kẹ́kẹ́ sókè. Help that will help you away up. nínú ìjọba tuntun tí a ṣe lọ́wọ́ lọ́yọ̀ ṣètì yìí In this new nínú government, ìjọba òkè in the government of lórílẹ̀‐èdè àgbáyé state and international, òjò ìrànlọ́wọ́ lórí iṣẹ́ rẹ. oyin ọba àmì méje you are going to say 7 amen. ẹ̀mí mímọ́ ẹ sí àmì mẹ́fà You are going to say 6 amen. mẹ́fà 6 amen. torí ọjọ́ kẹfà ní Because this is 6 day. ọjọ́ keje olúwa sì sinmi lẹ́nu sẹ́rẹ̀. The Lord rested on torí pé láti òní lọ as from today. olúwa yóò fún ọ ní ìsinmi yí káàkiri. The Lord shall give you rest around. ìyẹ́kọ́ ẹ̀kárí. You are going to say the amen now. àwọn aládùn àwọn àbí o We have ọba àdá abẹ́yẹ ọmọ yìí. shall be with you. ẹ ṣe ẹ ti ẹjọ́ balẹ̀. ẹ gbọ́ ìyẹ́rẹ́ ìbá ti bọ́ lórí ìjókòó torí pé òòlù ọlọ́run léwu dìde dúró. Don't let him ìjẹ́ mo sọ ọ́ nípa orí ọ̀fẹ́ Kristi. I say by the grace of ọlọ́run bá jẹ̀ mọ́ ìgbé yìí o. God of calling us. agbára tó so ayé àti ọ̀run ró. Power that hold heaven and ọlọ́run àwọn bàbá wa. God of our father. ọlọ́run Ábúráhámù. God of Abraham. Ísákì Isaac. àti Jákọ́bù. And Jacob. ọlọ́run Jósẹ́fù ayọ̀ babalọ́lá. Of Joseph. ìpè àti májẹ̀mú tó so gbogbo ayé àti Covenant that hold heaven ọlọ́run gbogbo àwọn ìwòlí ọlọ́lá lórí gbogbo ẹ̀rí ayé. on earth. ọlọ́run àwọn bíṣọ̀. God of peace. ọlọ́run àwọn pásọ̀. God of power. ọlọ́run àwọn àlùfáà gbogbo. lórúkọ bàbá. In the name of tí the ọmọ Son. àmì mẹ́fà sí ẹ̀mí mímọ́. Amen. àdúrà wa gbà. hallelujah alákẹ́. One hallelujah. ẹgbẹ́ orin tẹ́ máa kọ ẹ̀dá ọ̀rẹ́ yẹ. ó la àgbáyé já. àwọn sinmi bí ọba ní. ó débi tí ràn mí ò dé. yóò ó la. èmi ló na
mi yóò la àgbáyé já ọmọ rẹ yóò la àgbáyé já ilé wa yóò la àgbáyé já iṣẹ́ ìránṣẹ́ yóò la àgbáyé já gbogbo èèyàn àwọn sì wá yọ lóde ìtura mi èrí yóò la àgbáyé já kí lè yóò la àgbáyé já àwọn sì ní yọ lóde ìtura mi èrí yóò la àgbáyé já. Àbẹ̀rẹ̀ gbé Jésù ga máa kọrin mẹ́ta lélúyà. Àbẹ̀rẹ̀ Jésù ga máa kọrin mẹ́ta lélúyà. Ẹ̀yin ọ̀fẹ́ ẹ̀yà ìyọ̀fẹ́ àti ìjókòó lè kú mọ́lẹ̀. Lọ́sàásì ní sọ́rí ọ̀pọ̀. Mábẹ̀rẹ̀ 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 mábẹ̀ Jésù ga máa kọrin mẹ́ta lélúyà. Àbẹ̀rẹ̀ Jésù ga máa kọrin mẹ́ta lélúyà. Àbẹ̀rẹ̀ Jésù ga máa kọrin mẹ́ta lélúyà. Àbẹ̀rẹ̀ Jésù ga máa kọrin mẹ́ta lélúyà. Ẹ jẹ́ aṣọ ní ọ̀la ìwé náà. Ẹ fi yókù lẹ́nu la. Bá mi gba ẹni tó wà ní ẹ̀gbẹ́ rẹ mú. A fẹ́ gbàdúrà fún ìránṣẹ́ Ọlọ́run tó lọ́run ti lò. Màá pe bàbá wa bíṣọ̀pù. Wọ́n wàá